The last time I saw Mohbad was on the 4th of October 2022. The disagreement with him and his manager. That was my last time ever seeing Mohbad. 4th of October 2022. So even after the NDLEA issue, the attempted suicide, the fight with his former manager, the lawsuit to the distributor, the termination letter, the situation with him and Sam Larry, even after all of this, Mohbad's still telling people he wants to come and apologize. But I didn't know he's going to die. If I knew, I would have probably let him come. But it was just too much for me at that moment. Ó rẹ̀ Naira Marley lábísídẹ̀ tó lónìí nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè lábala lérèfé ojú wíńdò làgbà yọjú àfi bá ṣe gbóhùn rẹ̀ tí nàréètì tó ń banú jẹ́ ó fẹ́ mọ́ sunkún làwọn èèyàn bá ní wọ́n ní dey play wọ́n láwọn ò kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ nítorí gbogbo story tó ń sọ yìí wọ́n ní gbogbo story táwọn ti gbọ́ ni òun ò sì ń lé nígbà tó kú ó fẹ́ para rẹ̀ ó bínú ó ṣe kinní kan òun àti Sam Larry àwọn èèyàn wá ní kí ló fa ìwọ àti Sam Larry kí ló pa yín pọ̀ gan-an tó fi wá jẹ́ wípé ọ̀dọ̀ rẹ ló ti mọ Mohbad kí ló dé tó yẹ pé nígbà tó sì fẹ́ ṣe Mohbad léṣe kí ló dé tó tètè dá sí nígbà tó ló wà ní outside country tó ló gbọ́ pókú you were very sad ó wá fi fídíò ibi tí àwọn ọmọ rẹ tó fún ní surprise tán ti wá pàdé rẹ pé ó jẹ́ kán mọ̀ pé òun bọ̀ lọ sí Amsterdam ṣùgbọ́n ẹjọ́ ń rẹ́rìn kẹ́kẹ́kẹ́ ó yẹ kó ṣe fídíò tó bá mọ̀ wípé o nífẹ̀ẹ́ rẹ̀ tó yẹn ọmọ tó kù lábẹ́ rẹ̀ ó kú ó yẹ kó lè fi fídíò ibi tó ti ń sunkún hàn wá tó ti banú jẹ́ ó yẹ ká lè rí ṣùgbọ́n gbogbo fídíò tó fi hàn wá kò sí ìta rí mbẹ̀ kò sóò wípé banú jẹ́ àwọn èèyàn ní ẹ wo ẹni tó kú ní tiẹ̀ gbé the only thing tó lè mọ̀ jẹ́ kórúkọ rẹ̀ gbé kí gbogbo iṣẹ́ rẹ̀ gbé láyé náà ni pé kán rí justice fún ṣùgbọ́n gbogbo bí ọ̀rọ̀ Mohbad ṣe ń lọ sójọ bí ẹni wípé wọ́n fẹ́ rí justice fún torí gbogbo eléyìí tán ń ṣe fún wa lẹ́nujọ́ mẹ́ta yìí bí ìgbà tán act fíìmù ni àwọn èèyàn tiẹ̀ ló ti sọ àwọn wọn láwọn kò ní interest nínú fíìmù tán act mọ́ wọ́n ní ẹni tórúkọ rẹ̀ ti bàjẹ́ ó ti bàjẹ́ kò sí ní tó lè ṣe mọ́ wọ́n ní bó tiẹ̀ jẹyọ kan yẹn ní Mohbad máa fi gba justice ẹ̀ wípé ó gbó wọn pátápátá tán dárúkọ wọn sí wọ́n ní kò sí èyí tó lè làmìlàaka nínú ibi tán ti làlùyọ tẹ́lẹ̀ pẹ̀lú orúkọ wọn ẹ gbọ́ sí lóòótọ́ ni ẹ jẹ́ àkó ń bẹ̀ ọ̀rọ̀ rẹ̀ gún òdùn létí tèmi ní parọ́ fún yín. ó rẹ̀ jẹ́ àkó ń bẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ arákùnrin yìí tó rè pàdé bàbá rẹ̀ lẹ́yìn ọdún 17 years tí bàbá rẹ̀ ti wà lẹ́wọ̀n ó rè welcome bàbá rẹ̀ inú rẹ̀ sì dùn ayọ̀ rẹ̀ kún òun àti àwọn ẹbí wọn. náà ni wọ́n ń kọrin ìrìn àjò láwà yìí o orí gbé wa délé orin Ebenezer Obey bàbá wa dáadáa ó padà délé láyàtà láàbíà nǹkankan làwọn ọmọ Nàìjíríà bá tún rẹwọn kó ọmọ Nàìjíríà wọn lè mọ̀ rí sọ wọn ní àkójọ ẹni tó lọ sẹ́wọ̀n ẹni tó wà nù aṣọ funfun yẹn ni wọ́n ní bàbá rẹ̀ òjò ẹni tó lọ sẹ́wọ̀n wọ́n ní ẹ̀wọ̀n VIP ló lọ wọ́n ní ìdí tí àwọn ẹbí rẹ̀ tán ṣe lọ pàdé rẹ̀ wọ́n ní bóyá náà lọ́wọ́ nù n tó ṣẹlẹ̀ sí tó fi lọ sẹ́wọ̀n tàbí kó jẹ́ wípé n tó gbé lọ sẹ́wọ̀n àwọn náà jèrè ẹ̀ bóyá owó ní ọmọ Nàìjíríà mọ̀ ro oríṣiríṣi o bẹ́ẹ̀ bá rí n tán sọ arákùnrin náà ni wọ́n ní ẹgbọ́ èèyàn ló fa orí yìí òun ló gbọ́ wọn méjì dání yóò tó sí fìlà ẹgbẹ́ ṣe kò ju ẹni tó lo ẹ̀wọ̀n bó o lẹ́ni tó lo ẹ̀wọ̀n ṣe máa rí ṣùgbọ́n àwọn èèyàn tún ní sọ́wọ́ ayẹ kán mọ́ kun powder kan mọ́ tún kóra wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ sọ́rọ̀ wípé ẹ̀wọ̀n lílọ ó jẹ́ nǹkan àmúyangàn ni mo ní inú wọn ló dùn testimony náà ń ṣe wọ́n ní kì í ṣe testimony tó dáa tó yẹ kán mọ̀ sí lójú kámẹ́rà wọ́n ní gbogbo ayé ni ó sì mọ̀ lẹ́lẹ́wọ̀n mo ló ti ṣe ń jẹ́ filẹ̀ ó ti ronú pé wàdà. ni ó wà mú wa dédé ọ̀tà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Officer Bright nípa arákùnrin kan tó náà ṣe tẹ̀wọ̀n dé ó já wa sí oníkáwá wòran onísáyé ní í ṣe ó ní tó gbé lọ sẹ́wọ̀n náà ló tún gbé padà sọ́gbà ẹ̀wọ̀n. One of them happens to be an ex-convict. The story is pathetic because he just came back from prison for similar offense. He's an expert in stealing bikes. Like you can see, this is I don't know the kind of bike. It's more of like a sport bike or a lady bike, I don't know. But this is one of the bikes he stole. And then during the course of our investigation, conducting SW, that is carrying out a search warrant, we also recovered this and this from the person who is alleging pushed him into doing this. And according to him, the man
in whose house we recovered this, he had earlier sold a stolen bike to him, and the man was arrested. The bike was recovered, and the man arrested him by himself, tied him, and ordered him to go and steal another bike to replace the one he had stolen before. My guy, what's your name? Precious, sir. Precious. Yes. Okay, Precious. Sir. You sabi pidgin English or you like correct English? Pidgin English, sir. Pidgin, correct. Me, I still like pidgin too. When you go prison, that time you say you go prison, and when? You never pass 5 days when I come back, man. You just come back from prison 5 days ago. Just let me put it 7 days. Okay, 7 days. Yes. What carry you go prison that time? Now the same bike issue, sir. Which bike? What did you do the bike? Now stealing. You steal the bike? Yes, sir. They come arrest you, carry you go court. Yes. How many years they sentence you? 2 years complete. Okay, so now the 2 years you start finish. Yes. Now you come back 7 days ago. Yes. So when you come back, I think say normally when person from prison come, he go repent. So what happen to your own case? As I come back, the man get information. Well, Which man? What be the man name? Mohammed, okay. He get information, say I don't come back from prison because he dey read the date where I go come back. He dey calculate am because he know the day wey dem jail us. So he dey calculate am. As I come back, he come with us. Come tell me say make I no worry. Say make I go make I take my treatment. Say me he not the thief again. Our audience would like to get your whole story, but me, I not really get that time. Okay. What do you say the man do you wey make you do what you do now? Just tell me that one. The man tie me. Why he tie you? Based on say one make I go steal another bike for am, make he take recover the one wey he lost before. The one wey he lost before, who give am? Na me. How you take get that one? Na the same thing, sir. Okay, you thief that one, give am. Yes. So when you thief and give am that time, police come arrest am, they collect the bag from am. Oh. So after you don serve your prison term, come back. Yes. He come say then you go thief another one, come give am. Yes, sir. So now you take go thief this one. How you take thief this one? This one na where dem pack am. I go thief am. As I thief am, me dey try move and they don disconnect am. Na one boy catch me, tell me say make I. How you take start the bike? Na disconnect, sir. You disconnect am? Yes. You come use wire start am? No, I just disconnect am. As I disconnect am, e start. Okay, once you disconnect am, e go start? Yes. Okay, so how they come take catch you with the bike? And I take catch you with the bike. My slippers fall. So as I come park the bike, make I go put my slippers. Now the security man saw me, tell me say make I wait. I wait. Tell me say why they carry this bike go. I no feel like for am, make say me I dey try make I bring the man leg come out. Make I know say we take 5 man. So wetin you come tell the security man? I tell am say this machine wey you see so oga, say na carry I go carry am for person house. Wetin you carry abi you thief? Na thief I go thief am for person house. Be specific. You can't say wetin you thief. You no be say na carry you carry am. Okay, what's your name again? Precious. How old are you? 27 years. 27. You are from where? Ejome. Rí bá fi ṣe lọ́rọ̀ rẹ̀ ó jí báìkì ó jí nǹkan tó jí lálàkọ̀kọ́ náà fi gbé ọ lọ ẹ̀wọ̀n ó tún padà dé lẹ́yìn ọjọ́ 6 tó ti dé ẹni tí ó kó bọ̀ tó jí báìkì fún ó tún á rán ọ padà. Nàìjíríà olórí ní lọ́wọ́ ọmọ ẹ̀yìn díẹ̀ rú. Ó dá ọ̀dọ́ rẹ̀ lágbàdé pọ́tá níbi tá a ti rí táǹkà epo tó depo nù kì í ṣe ti Dangote o ó gbé epo petrol ó sì dànù àwọn èèyàn sì bó mo ní tíkítí ilé rambo ṣúgà bẹ́ẹ̀ ṣe wá bo epo yìí ní ìsìn kọ́lọ́ ò ní jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí i bí iná bá ṣẹyọ ń bí ẹni tí iná bá bò mọ́ bẹ̀rùn yóò ní agbára o ẹ̀wọ̀ ọmọ Nàìjíríà bó ṣe rè ń gbọ́n epo ó sì wà jẹ́ alẹ́ mi ò fẹ́ mú fóònù lọ yóò fẹ́ tan torchlight ibẹ̀ ẹ wò wọ́n tiẹ̀ tí mo ti ń rí òye torchlight tí iná bá rè jábọ́ látojú torchlight ẹni náà lè jábọ́ ń bẹ̀ iná lè jábọ́ látojú torchlight fóònù àti gbogbo àwọn tó tàdí mọ́yìn tán ń wòran yóò ní agbára ọmọ Nàìjíríà ò tí ì kọ̀gbọ́n ṣé situation tán tí wọ́n dé náà ni àbí kí ni ká ti pé aṣáàdúpẹ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ mọ́tò gbà náà o. bẹ́ẹ̀ ni wọ́n gbọ́n ìwọ̀nba epo tí oníkálukú lè gbọ́n ọba tí wọ́n lọ. Off your engine now. No, this is the Nigerian parliament in South Africa. It's those guys who made their own parliament in South Africa. So this is the reason why we will fight tooth and nail with SA government to get rid of these people. These people must go and fix their countries. They cannot come into our country and start creating their own laws and their own states in our country. These are men that are supposed to be in Nigeria fighting Nigerian government there to ensure they get it right as a country. How is Africa going to unite when men like this, grown men like this, are running away from challenges? bí ò lè rẹ́rìn wọ́n ní wọ́n ń sá fún responsibility wọ́n ń sá fún ìdojúkọ àti ìpèníjà wọ́n ń sá kò ní orílẹ̀-èdè wọn ta ni kó wá bá wọn tún orílẹ̀-èdè wọn ṣe wípé àgbàlagbà tí ò lè ṣe láńgbáláńgbá. South Africa lẹ́ ń wò yìí tó ń challenge ọmọ Nàìjíríà pàápàá jùlọ ọmọ Ìgbò kí ló ń sa ọmọ Ìgbò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. wọ́n ní wọ́n rẹ̀ declare parliamentary government níbẹ̀
wọ́n sì ti yan gómìnà, wọ́n ti yan president, wọ́n ní Ebele Jonathan wọ́n lò ní president àwọn ọmọ ní Ebele táwọn èèyàn sì ń fà lásán lé wípé kó wá díje fún 2027 lẹ́yìn tí yá sọ di president in South Africa. Ṣé ẹ nílùú tẹ́ ẹ dálẹ̀ ń bẹ̀ ni? Mo ló mọ̀ ṣe o, bẹ́ẹ̀ ṣe tẹ́ ní Ghana náà rè, South Africa ò sì gbàgbé rẹ̀, wọ́n máa ń pa ọmọ Nàìjíríà ṣeré ń bẹ̀ ni. Kí ló ń ṣe wọ́n, kí ló ń kan yín lójú? Ẹ ní sùúrù fúnra yín, ẹ tọ̀ lọ́nà tó yẹ kẹ́ ẹ ti tọ̀, ẹ ní sùúrù fúnra yín. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ wọ́n ní ẹ̀mọ́dàn South Africa náà lóhùn, wọ́n láfikún wà ní ọ̀rọ̀ wọn, wá l'association lásán ni wọ́n ní àwọn meeting, wọ́n ní ṣe bá rí tán kọ síbẹ̀ pé kíní kan meeting, pé ibo la ti rí parliamentary bẹ́ẹ̀. Mo ní tán bá láwọn ò fẹ́ association lu àwọn, ẹ fi wọ́n lẹ̀ kóníkálùkù kọjú mọ́ ń tó rè é ṣe. Bí ó ṣe dáa ló bá lọ, green pasture ló bá lọ, f'association lẹ̀ kó gbájúmọ́ ń tó bá lọ, kó soríire, kó kó ń bẹ̀, àbí bó bá sì ti kó ń bẹ̀ mọ́ mọ́nèjì ara rẹ̀ ń bẹ̀. Lè lágbára o fún ọmọ Ìgbò káàkiri àgbáyé o. Wa ọdẹ Ìlérè lápapọ̀, ọ̀dọ́ Ìlérè lápapọ̀ ní Ìlérè district, ọ̀la wá sí local government lánàá ní chairman group appointment pẹ̀lú wa pé anytime ló wà ní Sàárẹ̀ káwá bá wọn. A sì dé Sàárẹ̀ àpèpèpè wọn ò gbé fóònù tọ̀ ẹ̀yin àgbáyé, wá sí pé olúọdẹ Sàárẹ̀ wọ́n wá bá wa, a pe àwọn èèyàn wá Sàárẹ̀ náà wọ́n wá bá wa, ẹ̀yin àgbáyé wọ́n ti pa wá tán ní Ìlérè o, àwọn bòròró ti pa wá tán Ìlérè o, ẹ gbà wá o, ẹ gbà wá o, àwọn kidnapper ti pa wá tán Ìlérè, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o. Local government la wà báyìí, gbogbo àwa olóde ni wọ́n ń lépa káàkiri, wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á. Lánàá ọwọ́ Akájọlà wọ́n kọ́ lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà nílẹ̀ báyìí, láti wá fi ẹ̀hónú wa hàn. Báyìí gbogbo Ìlérè ti fẹ́ tú tán títí ó fi dé Bánkọ́lé Gànmú baba ńlá, wọ́n ti fẹ́ tú wa o, ẹ gbà wá o, òrékè wọ́n ti tú gbogbo bẹ̀, kò sẹ́yìn ní Sàmú, kò sẹ́yìn ní Bánkọ́lé Sàgbẹ̀, gbogbo ẹ ti tú o, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ̀yin àgbáyé ẹ gbà wá o. Ǹjẹ́ ṣàkíyèsí nǹkan kan pé ní gbogbo Kwara gbogbo ibi tó ti ń lé àwọn èèyàn pa, tí àwọn olórí wọn ń bẹ̀ tán ti sọ̀rọ̀ sí tán ṣe bí ẹni pé ó nọ́mà, ilẹ̀ Yorùbá ni, Yorùbá ló wà ń bẹ̀. Àwọn ọlọ́pàá wọn náà sọ lọ́jọ́ sí, wọ́n ní kò sí ní tó jọ, wọ́n ní ìlú kankan ò dáwóró baba ńlá especially ó ga gbogbo ohun tí ó yẹ kí àwọn lọ́balọ́ba wa mójútó rèé, gbogbo ohun tó yẹ kí wọ́n fẹnu kò sí kan ṣèpàdé lórí, opportunity sì wà nílẹ̀ fún Sunday Igboho ti wà ráǹdì. Síbẹ̀ náà politician náà lé kiri, síbẹ̀ wọ́n ń jàjà wípé mi mo ju ọ lọ ò tó mi, àlẹ́ mi lẹ̀gbọ́n ńgbà tí ọ̀ràn yẹn kọ́kọ́ dé, ìwọ làbó ọmọ ìyàwó kẹta nìwọ, ọmọ ìyàwó kẹrin nìwọ, ìwọ èmi ni mo máa fi irú oyè ìjẹ olóyè ń tán fi joyè náà lé kiri. Àwọn ò ní kọ́ mọ́ fi hàn joyè, ṣùgbọ́n tó bá jẹ́ priority tó bá yẹ kán fi ṣe àkọ́kọ́ ní kán fi síwájú, kán mọ́ fi tó yẹ kó wà níwájú kán mọ́ fi sẹ́yìn. Gbogbo àwọn ọmọ Yorùbá ló ń retí kán dìde kán gbèjà wọn, ṣùgbọ́n wọ́n ti disappoint ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀ ẹ̀ ń tà sí tún rí táǹkì táǹyìn pé Ọlọ́run fún wa nírú Sunday Igboho ẹ̀ tún dá sí. Ààrẹ Ọ̀nà Kakanfò dà, wọ́n ń jà, ọba méjì ń jà ní ìsìn ẹ̀ sáré jáde ẹlẹ́fẹ́ lọ parí ẹ̀, kò sí ní tó burú mbẹ́ o, ìkànnù wọn ló fi ń joyè. Ṣùgbọ́n ṣé ó yẹ kẹ́ ẹ mọ́ dìde sí ọ̀rọ̀ insecurity? Àwọn Yorùbá náà ń displace yìí o, àjẹ́ndà pé wọ́n fẹ́ gba Kwara pátápátá òun lélẹ̀ báyìí. Ó yí bí ọ̀bà rí bẹ́ẹ̀, ó ṣe wá jẹ́ gbogbo sáìdì Yorùbá wọ́n fẹ́ lé yín léré, ẹ lè gbọ́ pé sáìdì ibì kankan níbi tí àwọn Fúlàní wà ẹ lè gbọ́ pé wọ́n lé wọn nírú eré báyìí. Kò sí ó sì ṣe kò ṣe, wọ́n ṣe mú olórí méjì ni wọ́n mú kan Mọ̀múdà tó jẹ́ pé Kwara ló fi ṣe ibùgbé ibẹ̀ lẹ́kọ̀ọ́ta rẹ̀ wà, bóyá àwọn èèyàn rẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ bí agbọ́n. Ẹ ké pé DSS ló lè gbà yín o, ìjọba Kwara wọ́n ń wò yín ràn, kì í ṣe pé wọ́n gbọ́ o, wọ́n kọ́ ti kún, wọ́n ṣe bí ẹni tí wọ́n gbọ́ ni, torí káná gbọ́ ni látìgbà tẹ́ ti ń pariwo látijọ́ yìí, ó yẹ kan ti wá wọ̀rọ̀kọ̀ kan fi ṣàdá. Èmi náà sì rí kánú àwọn olúọdẹ tán pa, téèyàn kan sẹ́ǹdì sí mi, wọ́n pa á lẹ́ẹ̀lẹ́ báyìí ni, bẹ́ẹ̀ náà ni ọta àbọn, wọ́n ń sa ọta àbọn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí ni. Nàìjíríà a sì ń sọ fún yín tó sáwà mọ́ àwọn èèyàn wá ń ràn ní, torí àti sọ pé a mọ̀ wò yín ràn tẹ́lẹ̀, a pariwo títí ní gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ wà ń jáde ní ìsìn, kò sí èyí tá a rí inú yín náà bá a bá pariwo Yorùbá nìkan, tá a bá sọ̀rọ̀ nípa òmìnira. Ṣùgbọ́n àwọn oníwò yín ràn, gbogbo ohun tó bá yá ṣe á ṣe, ẹ ké pe àwọn ọba pátápátá, ọwọ́ wọn ló kù sí, kán fi ìjà èmi mo tó yìí mo jù ọ lọ, kán kọ́kọ́ fi yún lẹ́nà inú ilé abẹ́ òrùlé náà ti máa jà yẹn, ẹ kọ́kọ́ dojú kọ ọ̀tá àtà náà. Ẹ
ní pápá ẹja dáàrin já o ṣùgbọ́n nígbà tá a débẹ̀ à ń wo iná lọ́ọ̀kan ní kí lélẹ̀ ọmọ ànífowó ṣe wọ́n ní iná kọrin débẹ̀ mo ní yìí ṣẹyẹ ló kọrin débì níbo ló ti wá ṣẹlẹ̀ wọ́n ní àjàṣẹ́ ní kára mákẹ́ẹ̀tì wo ní jẹ́ kára táwọn haúsá ẹ wọ́n jẹ́ àpẹ́ ń bì ẹjẹ́ àlọ́jàre àníṣàn kankan ń bì ó bá ti jẹ́ táwọn haúsá ni àní pẹ́ ń bì irọ́ tí ó sá bá ilé Yorùbá ẹ jẹ́ àkóhùn bẹ́ẹ̀ ọ̀dọ̀ haúsá kan náà là ń lọ ẹrántí àbí fúlàní ni ẹrántí tí wọ́n pera rẹ̀ ní pòfẹ́sọ̀ àbí dókítà ni wọ́n pera rẹ̀ tí wọ́n pariwo Sunday Igboho Sunday tí ò mọ̀ pé báyìí Sunday Okòó kọ́ ni wọ́n pè aláwùdí ó ti wá ń ganu sí máìkì ní í ṣe àtúntò náà ti lọ join ẹgbẹ́ ADC kì í ṣe APC o ó ti lè join ẹgbẹ́ wọn Báyọ̀ Ọ̀nànúgà agbẹnusọ ààrẹ wa sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí yẹn ó wá lóun lé sí i òun fẹ́ fún Báyọ̀ Ọ̀nànúgà lè sí i torí ìyún bí pé how market ẹ ti lulẹ̀ ẹ ti janlẹ̀ ó láwọn ò lulẹ̀ àwọn ò janlẹ̀ ó ní gbogbo ọ̀nà làwọn ó gbà táwọn ó fi ọ̀nà hàn ọ̀gá rẹ̀ ààrẹ Tinubu ó sọ̀tàn díẹ̀ ó rán Báyọ̀ Ọ̀nànúgà ó rán létí àtẹ̀yìnwá wípé báwọn mọ̀ ń gbà náà when you are a boy ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀ kó rántí ti Sunday Igboho lọ́tẹ̀ ọlọ́run sì ní jí ó rántí àpọ̀dà ọpọlọ ẹ̀ ti dórí kodò. Good afternoon, my fellow Nigerians. Happy Monday again. The by-election on Saturday, I think it's welcome development. There's no problem. As far as I'm concerned with the ADC, we just test. I see Báyọ̀ Ọ̀nànúgà spokesman to the president saying that people ADC have market. No problem, Báyọ̀. You are not a politician. You cannot bring one person, one. Whether you're from Ogun State, you're from Lagos, nobody knows. Since the time of Concord, during military, when you go on exile, somebody know you again, nobody hear about you now. So it is what President Bola Tinubu as a spokesman before people know say Báyọ̀ Ọ̀nànúgà is there. As far as I'm concerned, market is good, no problem. We are not expecting any result before. Because it's by election, we expect the government will use their power to make sure the general election. All the police, if you want to buy Ọ̀nànúgà, use them. Your guy is not coming back. Before 10 o'clock, Tinubu is gone. Ẹ̀yin ọmọ tó kó wá balẹ̀ jẹ́ nínú Islam tẹ́ ẹ pera yín lọ́ríjínà ẹni tó ń ṣe Islam. Mo ṣàlàyé fún oníkálukú pé kẹ́ jẹ́ kí peace reign. Ká jẹ́ kí a fi ìfẹ́ lò. Gbogbo yín ẹ bẹ̀rẹ̀ sí ní bú mi lórí pé mo ní kẹ́ fi àwọn ọlọ́ṣun lẹ̀ ẹ fa àwọn oníṣẹ̀ṣe lẹ̀. Ẹ fi àwọn kìrìsìtẹ́nì lẹ̀. Àwọn wáàsí ń bẹ tá a lè ṣe tó jẹ́ wípé a ní bú ẹlẹ́sìn kankan. Kí ni ìṣòro wa ní Nàìjíríà ń bí báyìí? Tó jẹ́ pé ẹ̀sìn mẹ́ta péré ló wà láàlẹ́ gbénu yàrá kan náà láàlẹ́ jọ fìfẹ́ lò. Tó dẹ̀ jẹ́ pé ní Nàìjíríà yìí even ní ibòmíì ní gbogbo the whole world a ní more than 380 religion. Àwọn tí ń bọ màálù ń bẹ o, àwọn tí ń bọ àgbàlagbà ń bẹ o. Ẹ wá já gbé yẹn pati. Àwa wá dúró tá à ń pe Islam is a religion of peace. Ẹ jájọ pé ra wa lẹ́nu one on one. Ọ̀nà wo ni Islam gba religion of peace? Ọ̀nà wo ló gbà jẹ́ religion of peace pẹ̀lú gbogbo eléyìí tẹ̀ ń ṣe? Ọ̀nà wo ló gbà jẹ́ religion of peace tẹ́ mú gbogbo ẹ̀ ní kólekóle? Ta ló bá ànábì gbé nínú yín? Ta ló bá àwọn sọ̀hábà gbé nínú yín? Ta ló mọ̀gbà tán kó Kùránì jọ? Ta ló mọ̀gbà tí wọ́n kó àdíìsì jọ? Wọ́n ní wọ́n pé lèmi àti ẹjọ́ gbọ́ o. Málìkì, Ánáfì, Ámbàlí àti gbogbo àwọn tó kù pátá lákòóso irú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn èwo gan ló fojú rà ànábì nínú wọn? Ṣebí wọ́n ní wọ́n pé wọn náà lágbọ́. Kí ló dé tá a wá ṣe sùúrù ká lu ọpọlọ orí wa? Dẹ̀ ń ṣe tí wọ́n sọ fún wa ní pé ká máa lé àwọn kìrìsìtẹ́nì kiri, ká máa lé àwọn oníṣẹ̀ṣe kiri. Tó dẹ̀ jẹ́ wípé nínú wa ìṣòro tó ń bẹ nínú Islam a lè wò tán tá yóò fi parẹ́. Now ẹ jẹ́ fún yín ní sample kan. Ṣèbá ànábì sọ pé ká má parọ́ mọ́ yàn, ká má ra àràbù ebu fún yàn, àbí ṣebí Kùránì náà sọ pé ká má parọ́ mọ́ yàn, káwádìí ohun gbogbo dájú inja akunfasikum bin naba in fatabayyanu, káwádìí ẹ̀ dáadáa, àbí wèrè àfáà tó jáde tó sọ wípé ẹni tó gbé igbá Ọ̀ṣun ó ti balẹ̀ ọba jẹ́ ó ti ba ọ̀nà jẹ́, ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀ ṣóun ló bá a sùn. Ìyẹn jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì a padà wá ṣe investigation yẹn a rí wípé n tí ò rí ní sọ ó dẹ̀ lóun jà fún ànábì, nǹkan tí ò fojú ara rẹ̀ rí ni o òun ló sọ ó dẹ̀ lóun jà fún ànábì. Àṣé ọmọ kékeré ọmọ ọdún 9 lọmọ tán ni ó gbé nígbà tí ò rí gbé ní bàbá kan bá gbé. Ìyẹn kọ́ ni mo fẹ́ lò, ìyẹn ò kàn mí, bọ́ kí ni àáfàá yẹn rí tó fi jáde? Ṣé ó fẹ́ rárá bú ebu fún wọn nu? Sọmọ lẹ́yìn ànábì nù ni. bá a bá gba bàbá ìláyè wà ní kòǹbì lónìí ọ̀rọ̀ ìṣítí ni fún àwọn tó bá létí kàn náà gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Èèyàn lẹ́rí tí ń sọ̀rọ̀ lóòótọ́ ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ó kún sọ́sọ́ ọ̀rọ̀ tí wọ́n máa fi bọ́ ẹ̀mí ni. ìwúrí tọmọ ọlọ́mọ arúgbá ọmọ 9 years àwọn kan ti ẹ̀ ní 7 years káti ẹ̀ ní 9 years lọ́mọ yìí kí ló ràn mọ́ yín lójú ọmọ yìí tẹ́ ẹ fi wá ń parọ́ mọ́ ọmọ ọlọ́mọ pé wọ́n ti bá a sùn? kí n ti yín ń bẹ̀ tó o tí ì yọ kòkòrò ojú ara rẹ kó o tó rè mọ́ wá kòkòrò tó wà lójú ẹnì kejì rẹ?
kí n tiẹ̀ ń bẹ̀ pẹ̀lú pé wọ́n ti bọ́ ọmọ sùn bọ́ bá sì sọ̀rọ̀ ẹ̀ sí yẹn nígbà yóò sì dáa fún bàbá mi nítorí àwọn náà lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn wọ́n jọ ọmọ kùránì débi gẹ́ẹ̀ni. a kí àwọn ọlọ́pàá ikú oríire o àti dé station àti kó mẹ́rin lọ́dọ̀ àfà níbi tí wọ́n ti ń yọ ayọ̀ wípé àwọn gba aṣọ tuntun àti àwọn kíìtì tuntun lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá wọ́n ní AIG kan ló kó ránṣẹ́ sáwọn inú àwọn dùn ayọ̀ àwọn kún o wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí owó làwọn máa fi gbà àwọn fúnra àwọn làwọn yọ owó lápò ṣùgbọ́n lọ́tẹ̀ yìí wọ́n láwọn ọlọ́pàá ti ṣe ìdìmọ̀ ní ṣé ìṣe gbogbo ìgbésẹ̀ tí ṣòwò rẹ̀ gbé ló jẹ́ kán wá hùwà dáadáa sí àwọn ọ́fíìsà àwọn gbogbo bó ṣe yẹ kó jẹ́ nìyẹn gbogbo aṣọ tán bá ń wọ̀ àwọn ọ́fíìsà ló yẹ kán máa fún wọn ni tó bá ti ẹ̀rọ alẹ́ yọ aṣọ dúdú bí aṣọ ọ̀fọ̀ ikú ọlọ́run wọn ilé yìí tó jẹ́ blue yẹn kán kó ibi camouflage àwọn òyàn ọlọ́pàá nìyẹn ìkan tún wà tó jẹ́ normal blue kán kó fún wọn tó yẹ pé blue lókè black ìsàlẹ̀ ní wo ní dúdú délẹ̀ ìyún gan-an ń kó bá wọn ń ba owó ra wọn jẹ́. A very gallant effort because today we are going to look very neat more than how we used to look and our appearance will change. Yeah. I want to thank the AIG in person. I want to thank the zonal PRO. We are here in the CSP office, and this property is being issued to us directly. Yeah. More than 3 pairs, each and every one of us are located with. So we are saying kudos to our IG, kudos to our AIG. God bless you. Ó dáa ní báyìí ẹ jẹ́ kó station ẹ jẹ́ àdọ́dọ̀ Senator Gbenga lógùn state ẹ fẹ́ mọ̀dí abájọ ìròyìn tá a gbé lọ́jọ́ sí tán ní gọ́vnà eléyìí ó fẹ́ wọlé wọn ẹ wò ó ẹ̀kọ́ ti fojú mímu ọ̀rọ̀ ti bọ́ sí ojú ọ̀gbagadè àṣé wọ́n ní bọ̀dà Gbenga Daniels náà wọ́n náà wà lára àwọn tí wọ́n dárúkọ pátì tán wá o ṣùgbọ́n tán ń ṣe kùrùkẹrẹ tán ń ṣiṣẹ́ lòdì sí APC lábẹ́lẹ̀ mo ní kò lè ju ADC náà lọ ADC náà máa wà bóyá wà lára àwọn tí Rotimi Amaechi dárúkọ lọ́jọ́ sí yàwọn kò dárúkọ yẹn pọ̀ kò kàn mẹ́sìn orúkọ wọn gangan ni ṣùgbọ́n ó sọ iye wọn ó sọ nọ́mbà wọn ara ẹ̀sùn tó fi kan Fáyẹmí lẹ́kìtì náà rèé kó má jẹ́ pé ọwọ́ bọ̀dà Gbenga Daniels náà wà ń bẹ musa ń wò náà pé nínú ẹgbẹ́ kan náà tóun àti gọ́vnà Dàpọ̀ wà Abíọ́dún tóun àti Olódòdé wà bàbá yìí ló sì fronti fún Ìjẹ̀bú state ṣé wọ́n ní torí ẹ̀ báyìí ṣé wọ́n ní dànkanrú sáà ní dànkanrú abájọ wọn ṣàìdédé fóun ọmọ ẹgbẹ́ APC ó sì dìde pòun fẹ́ wọlé ọmọ ẹgbẹ́ APC ọ̀rọ̀ sá ti bẹ́yìn yọ ń tí àwọn èèyàn tán lọ mọ́rọ̀ yẹn rẹ̀ wípé abálájọ kí ló dé tẹ́yìn náà ṣiṣẹ́ lòdì sí APC bí ó bá gbẹ̀yìn mọ́ ẹ sì pò ń bẹ́ ìwo làdọ́gbọ́n sí ẹgbẹ́ òṣèlú mẹ́ńtẹ́ ń bá ta ní sẹ́ẹ̀sẹ̀ mọ́ Olódòdé ni ó dá o. That airport, by the grace of God, will be officially licensed and approved for commercial flights this week. ó dá o akànnì àfọkò kan pẹyẹ méjì ní o abáwògbọ ọmọ Ògùn state abayín yọ abayín dúpẹ́ wọ́n ní airport yín ìyẹn ibùdókọ̀ bàálù yín wọ́n ní wọ́n ti approve ẹ̀ wọ́n ti license ẹ̀ fún commercial purpose ìtumọ̀ náà ni wípé kì í ṣe pé mọ̀ wòran mọ́ ní ìsìn kì í ṣe pé bóyá wọ́n kàn mọ́ fi gbé gọ́vnà yín nìkan wá sí Ondo Ògùn wọ́n mọ́ fi gbé padà wọ́n ní fún commercial kì í ṣe fún private nìkan àwọn plane lè mọ́ wọlé wọ́n lè mọ́ jáde báyìí àwa tí mọ̀ bóyá international náà kún bóyá ẹni tí bá ń bọ̀ láti London tí ń bọ̀ láti UK US bóyá ó lè wọlé directly sógun state ká mọ̀ wò ó tán ni mọ̀ dúró ní Èkó nìkan. Nísìnyí bá àwọn ọkùnrin they just want to get down like they don't take what to do. Ẹyọ ọkùnrin kí ló máa ń ṣe inú ẹ ní toast yẹn o ẹ kàn máa bẹ́ẹ̀ just you saw a lady now. Gba number. Yes. Come and greet me or we should go out on a date or anything. The next thing bye. Bata biboni. Like imagine. Why can't you define what you want? You have to define it. Define what you want. Mo fẹ́ do any gbogbo àwa náà ti mọ̀ pé à ń jọra wa ni. Sọ fún mi. Fine, I will know. Okay, I want a relationship. I will know. Èwo ni àgọ́gbọ́n máa toast mi kó fẹ́ máa gbé. Ó wà tó ní kó ti lọ gbé mi jẹ oúnjẹ 4-5 after that. Wọ́n á gbogbo lẹ̀ lórí tẹ̀sán. Àwọn kan ti ẹ̀sùn wà tó tún máa toast yẹn máa ti sọ fún mi pé I have a girlfriend. Imagine. Please who you know you have a girlfriend? Why do you come again? Àwọn obìnrin yẹn náà máa fẹ́ ara wọn gbóná wọn ní mọ̀ kọ̀ọ̀kan wọn lórí ìrìn òṣèlú. Àbí olórí kó tó fẹ́ pa mí tẹ̀ tó stock mi kiri. So like you just have to divide what you want lórí oko. You can't just. Oko tó pọ̀ tó pé ìgbìyànjú ló máa wọn dúró ẹ̀. Anyways, ẹ̀yọ́kùnrin, you guys need to change your ways. Change your ways. Tẹ́ bá fẹ́ something from a girl, we are not dumb. We are not dumb, of course. We are not dumb. Yeah. Say what you want. Define what you actually want. ọmọ ìrọ̀lẹ́ ayé rèé o wọ́n pọ̀ ṣúàdàdà wọ́n pọ̀ lórí ẹ̀rọ ayélujára wọn ò níṣẹ́ wọ́n bá ní what do you bring to the table kò sí nǹkan kan tán bring to the table. wọ́n wá
bọ́ta wọ́n ń complain wọ́n ti gbàgbé wípé òwe òyìnbó kan sọ wípé you be addressed the way you are dressed. Bọ́n ṣe máa ń múra ìrísí tán rí ọ sán rí ọ nírí ọmọlúàbí sán rí ọ gẹ́gẹ́ bí wife material ìwọ fẹ́ di wife material ṣùgbọ́n o múra bí wife material. Àwọn ọmọ yìí ẹ bá ń sọ̀rọ̀ wọ́n ti ya nǹkan sí gbòòrò ayé. Ó wá sínú DM mi òun sọ fún mi pé o fẹ́ fẹ́ mi òun comment sórí videos mi pé o fẹ́ fẹ́ mi ṣó mọ mi rí ni ṣó mọ character mi rí ni nítorí pé o ti rí mi lórí social media mo ń sọ̀rọ̀ mo máa ń sọ̀rọ̀ bí nice person báwo ló ṣe mọ̀ pé mo nice ó gbé mi sílé nísìnyí kí n bẹ̀rẹ̀ sí máa bógò mọ́ ẹ lórí kí n tọ̀bẹ sí ẹ láyà ẹ máa sọ pé domestic violence ẹ máa ṣọ́ra kí ó ń ṣe gbogbo nǹkan tó ń dán ni wúrà ẹ ti ríyàn tó tàn yòó báwo lè tẹ̀ ṣe mọ̀ pé bóyá mi ò nọkọ̀ nílé ṣé mo fi placard sórí ni pé mò ń wọkọ̀ ni kí ló dé gangan náà o fẹ́ fẹ́ mi o kàn fẹ́ fẹ́ mi bẹ́ẹ̀ o ò mọ̀ mi rí o ò mọ̀ wá mi rí o ò mọ̀ bóyá mo ní temper issue o ò mọ̀ bóyá mo ní àìsàn kan tí mo bò mọ́ lára but nítorí ojú kòkòrò ìkan sọ fún mi pé ṣé kémi wá báwọn kémi wá fẹ́ òun níbi tóun wà kí wá fẹ́ ẹ àwọn lójú kòkòrò elétè mọ̀mọ́rímọ̀. elétè mọ̀mọ́rímọ̀ yẹn gangan ló get at me ìyá pupa ẹni bá ń fọ́lọ̀ wọn ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ọmọ bàbá Ọlátúnjí Yusufu sẹ́ríkì tó ń play àwa la ní. ó dáa ní copyright orin wọn ṣùgbọ́n kankan ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ kíní tó ń play yẹn tẹ́ bá lọ wò lọ́wọ́ wọn dáadáa ọmọ bàbá Yusuf Ọlátúnjí ni o tẹ́ ẹ bá lọ wò dáadáa kò yàtọ̀ sí violin táwọn òyìnbó ṣe nísìn kóyìnbó tó ṣe violin làwa náà ti ṣe àwa àti ìlàjú débi pé a ti develop ẹ̀ ìbàjẹ́ lára instrument táwa náà ń ṣe ìbá wà láàrin àwọn gángan táwọn òyìnbó ò rí ṣe. ó ga o ọ̀pọ̀lọpọ̀ ń tá a ṣe láyé àwọn òyìnbó wá jí lọ́wọ́ wa ni àwa la ìbìkítà wa ní ṣùgbọ́n lónìí ìdí tí mo ṣe play orin wọn ni wípé orin bàbá wọn lèmi náà fẹ́ kọ wọlé lónìí ẹ sì gbádùn ẹ. jẹ́ wá sáré rí ọ̀dọ̀ bá mi Sunday Igboho ṣá ẹ mọ̀ bá ń gbàdúrà fún wọn torí ìdí àdúrà lèmi náà bá wọn ń gbàdúrà fún ọba Ọ̀wọ̀ ṣùgbọ́n wọn ò rí wọn kán gbarú àdúrà ìrí ẹ tí ìmọ̀rú àdúrà yẹn a kì í ṣe àdúrà kìrìsìtẹ́nì kì í ṣe ti mùsùlùmí kì í sì ṣe tẹ́nibọ́dì o àdúrà òríjínà àti ìṣẹ̀ṣe tilẹ̀ Yorùbá níbi tẹ́ ti mọ̀ gbọ́ èdè ẹ̀dọ̀kí èdè ara mi sì ń bù mà sọ yín ṣe gírì pé ṣé bá mi Sunday Igboho náà rè. ògùdùgùdù ewé àgbọn ọ̀dẹ̀rọ̀ bàbá mi ta bá kan gúdúgúdú wọn lára gúdúgúdú mọ́ ń lè ní ara yóò mọ̀ ń dé gbogbo gbà. àfẹ́mi lórúkọ méjì bàbá mi lọ sọ bẹ́ẹ̀ àfẹ́làfẹ́ ń jẹ́ ìkọ́ ní borí adé ìyá kò ní borí ògún iyọ̀ ní borí ọbẹ̀ tí ọ̀fà bàbá gbégbá ní tì ẹyọ kan ṣoṣo láyé yá lóhùn gbogbo àwùjọ tẹ bá ti ń dé káwéèsí bó tilẹ̀ káwọn yọpọ̀ tó lẹ́kọ̀ọ́ bá pọ̀ tó bẹ̀ òkè lẹ́mọ̀ wa. afẹ́fẹ́ lẹ́fẹ́ làwùjá ọ̀bá ẹ díẹ̀ fùfùlẹ̀ lẹ́fẹ́ mi gbòòrò títì balẹ̀balẹ̀ fi ti la gbàlùkà ni àwọn bàbá ní tálẹ́ bá lẹ́ bẹ̀rẹ̀ náà sọ̀nà ẹni kẹ́ gbọ́ máa kẹlójú máa kẹlẹ́ bàbá yìí. ẹni kẹ́ ti fi lè gbẹ́la yẹn bá gbọ́ máa kẹlójú oníjà àṣẹ̀gó gbogbo ẹnikẹ́ni tí máa ń sọ̀rọ̀ yẹn láì dá tàbí tí ń sọ̀rọ̀ tí ọ̀dálẹ̀ yìí wọ́n mọ̀ oníjà àṣẹ̀gó ni. níṣẹ́jú ewúrẹ́ bíi kálápàtà òkú wá ó máa rìn wọ́n máa yan níṣẹ́jú àgùntàn bíi kálápàtà òkú wá ó máa rìn wọ́n máa yan níṣẹ́jú àwòdì bíi kẹ́lẹ́dìyẹ òrà pátá wá ó máa rìn wọ́n máa yan irọ́ iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ. ohun ẹ̀rí ẹ̀rọ ohun ẹ̀rí ẹ̀rọ fólúgbọ́n ẹ̀rọ fàrẹ̀sà ẹ̀rọ ohun ẹ̀rí ẹ̀rọ ẹ̀yin obìnrin kẹ́rò bẹ́ẹ̀dẹ́lé ọkọ yín kẹ́rò bẹ́ẹ̀dẹ́lé àlè kẹ́rò ẹ̀yin ọkùnrin kẹ́rò bẹ́ẹ̀dẹ́lé aya yín kẹ́rò bẹ́ẹ̀dẹ́lé àlè kẹ́rò
fòpòpò ẹ̀bá ọ̀nà. Yegede wọn òkè o, yegede wọn òkè o, ẹsẹ̀ tẹ́ gbé wá ké láàfin yín o. Yegede wọn òkè o, ẹsẹ̀ tẹ́ gbé wá ké láàfin yín o. Yegede wọn òkè o, yegede wọn òkè o, yegede wọn òkè o, ẹsẹ̀ tẹ́ gbé wá ké láàfin yín o. Yegede wọn òkè o, ẹsẹ̀ tẹ́ gbé wá ké láàfin yín o. Yegede wọn òkè o. Ohun ẹ̀rí ẹ̀rọ fólúgbọ́n ẹ̀rọ fẹ́rẹ̀sàkẹ́rò ẹ̀rọ pòpòpò ẹ̀bá ọ̀nà Látúnjí Yusufu rèé. Ìgbà ní ń parí ẹ̀sìn. Ó ga àwọn bàbá yẹn high note làwọn bàbá yẹn fi ń kọrin o. Mi ò mọ̀ kó high tó yí o. Ọmọ wọn kan náà ń kọ ẹ sáà rí ọmọ wọn náà ti ń kọrin nínú kíní. Ṣé ẹ wá rí n tó jọ mí lójú jù lórí ìtọ́mọ wọn ni pé ẹ wo ẹ mọ̀jẹ̀ àfojú tẹ́ńbẹ́lú nǹkan wa o. Àìní àkíyèsí lórí nǹkan wa àti àìní ìjára mọ́ nǹkan wa. Bó mo ṣe lè sọ̀rọ̀ yẹn náà. Àìbu ọlá fún nǹkan wa. Ẹ wo kíní tí bàbá yẹn ń play violin ni o. Kò lè dàbí violin àwọn òyìnbó. Most of these things àwọn òyìnbó wọ́n fẹ́ jí lọ́dọ̀ wa ni. Tọ́ọ̀nù ẹ̀ sì yàtọ̀ dòní kò dàbí ti violin tàn play sí. Violin ni wọn náà dẹ̀ ṣe fúnra wọn. Torí ẹ̀ mo ṣe lò ó mo tún fi lu orin bàbá wọn. Bàbá wa Yusuf Ọlátúnjí and his group àwọn náà kọrin bàbá dáadáa yóò yíyan kò ní yí ẹ̀ lẹ́yà lè gbàgbé wọn láíláí. Eléyìí kọjá hip hop, eléyìí kọjá rap, eléyìí kọjá reggae, tiwantiwa rè. Yorùbá ló sì lọ táàbọ̀ wọn ní tiwantiwa. Tèkì sáńtà tàn mo kí n káàbọ̀ sínú ìròyìn tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi táwọn tí mọ ọ̀wẹ̀ta tí ń bá gbà jẹun látànà wọ́n mọ̀ tí ń sọ̀rọ̀ sí mi. Wọ́n ní ìwọ lójoyè tá a ti ń wò pé Aláàfin láwà ní ó dé ọládé gbogbo oyè ibà tó jẹ. Ìwọ nìkan náà ló jẹ ibà gbé wọn débẹ̀. Ìwọ náà ní ibà sáníwọlé, ìwọ náà ní ibà fayọ̀kọ́ tiẹ̀, ìwọ náà ní ibà ilé, ibà tàn, ibà rìn gìnìgìnì tá a ti rò pé lọ́jọ́ kan ó wàá fi ìròyìn rin Aláàfin ní gìnìgìnì ṣùgbọ́n eléyìí tó wá ṣe yìí tó ń rè gbé sáwọn ará àfẹ̀lẹ̀ yìí wípé níṣọ ní ọ̀dọ̀ ní kò rí ìjòyè rẹ̀ òun ni mo bá dọ́dọ̀ àwọn ará àfẹ̀ náà ní ń bo ìwọ tó jẹ́ wípé ẹ̀yin Aláàfin ló wà àwọn oníyànfẹ́ àní fi ọjọ́ yẹn pẹ́ mo ní mo rógbò ẹ ti jù mí sáàrin ẹjà kẹdàrú ibi ọ̀rọ̀ yìí ibi tọ́rọ̀ dé dúró nù ń tẹ́ fẹ́ ni àbí ẹjà kẹdàrú lè fi tìyín dá wa dúró ẹ má dá wa dúró lè fi dá wa dúró à ń pè à ń sà ẹ ní ẹlẹ́ẹ̀mẹ́ni òkú ẹ má jẹ́ kán já kán má bàa dá òmìnira ẹjà ká yanjú ẹ̀ ìjà ti wá bẹ́lẹ̀ rẹpẹtẹ o ọwọ́ wa ò ká mọ́ o oríṣiríṣi story ní fò kiri omu tí ẹ rí kan mo ní iṣẹ́ rí àwọn ará Afẹ̀ yìí ó ní agbára ọ̀pọ̀lọpọ̀ wọn ló wá jáde tán fún Aláàfin fún àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n jáde pátápátá pàápàá jùlọ oríkì kan tó fi mọ́ kí Aláàfin wípé Aláàfin ò ládé adé àdìkó làláàfin gbà wọ́n fi wá ń bú àwọn ọmọ Ọ̀yọ́ ní ìsìn ẹni kí ló kàn mí bẹ́ẹ̀ á ṣàbòsí àwọn ọba tán bá ti ráyè tiwa àwa náà ráyè tiwọn ṣé wọ́n fi egbòlẹ̀ wọn palàpalà ọ̀rọ̀ Sunday Igboho wà ń bẹ̀ tí ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn ọba ẹ̀ náà ní ń lọ táìmì ilẹ̀ wa ń gbé lẹ̀ ń jàjà èmi ní fi joyè èmi ní fi joyè ṣe competition wípé èmi ní kọ́kọ́ dé ọ̀dọ̀ ààrẹ Tinubu èmi ní wọ́n rè gbé ọ̀rọ̀ Sunday Igboho kalẹ̀ níwájú rẹ̀ kó tètè tú òkun lọ́wọ́ ọmọ yìí fi yẹn ṣe competition Ọọ̀ni ta ló ní o lọ èmi ni mo kọ́kọ́ fẹ́ débẹ̀ ó dáa jẹ́ àpàdé ń bẹ̀ ń ta expect lọ́dọ̀ àwọn bàbá yìí nìyẹn
ṣùgbọ́n ẹ ti jẹ́ àmọ́ bí tẹ́ ẹ wà báyìí ẹ ti jẹ́ àmọ́ bí tẹ́ ẹ wà nítorí bí ó ṣe dáa fún yín lẹ́yìn lé kiri rántí ìran yín tó dùn wá gan ó dùn wá pé bá a ṣe ń sọ fáwọn bàbá ètò àṣebómi ìlọkàn wọn wà abálájọ tí gbogbo ẹ ṣe ń lọtìkọ̀ tí àṣebómi ìlọkàn wọn wà bọ́n ṣe jo lórí bọ́n ṣe máa pè wọ́n sí Aso Rock bọ́n ṣe máa tí torúkọ wọn máa jáde nínú ròyìn ń lọ́pọ̀lọpọ̀ wọn ń wá kiri gbogbo ọba ló sì ní influence láàyè rẹ̀ tí mo ṣe láìkí ọba Dèjì of Àkúrẹ́ nìyẹn àti ọba Ọ̀wọ̀ wọn yìí jáde wọn ní ọba gidi sí ni kó wá sọba tí ò níyì kò sọba tí ìṣó lórí ọba kan ò sì jù kan lọ Ọlọ́run nìkan ní kábíyèsí tó ju gbogbo ọba lọ adé ni gbogbo wọn ń dé ṣùgbọ́n Ọ̀wọ̀ wà òkè ẹ̀gbọ́n rèé láti inú tàn láti ìṣẹ̀ǹbáyé láti inú ẹbí Odùduwà ìyẹn ni wọ́n ṣe ń respect ara wọn ẹ̀gbọ́n ṣùgbọ́n ayé ń lajú lọ ibi táwọn àti jọba tẹ́lẹ̀ wọ́n ń jọba ń bẹ̀ ní ìsìn tí ìtàn sì wà fún ni wípé ká fi mọ orísun ìtàn náà ti ń upgrade wọ́n ti ń jọba níbi táwọn ti jọba rí kí ló wá dífá pé bọ́n bá tiẹ̀ wá fìyàn joyè ń fẹ́ tẹ́lẹ̀ tó ní Yorùbá nú kí ló dífá pé wọ́n lè mọ̀ fìyàn jẹ́ láì kí ló ọjọ́ wo la mú ti Òṣogbo náà wá fún yín tọ́lẹ̀ àwọn náà ń tan àwọn làwọn ń tan náà iná olójú mẹ́rìnlélógún kò dáa káwọn míì mọ̀ tán ara ń tá a ṣe tí kìíní ò tí ìdàgbàsókè òfin balẹ̀ Yorùbá náà rí gbogbo òtàn tẹ́ ẹ bá ń pa nǹkan kan ló ṣe sábàbí ẹ̀ láìsí sífẹ̀ẹ́ irọ́ lọ ní kálukú mọ̀ ọkọ̀ torí ẹ̀ lè fi ṣe fọwọ́ sí kan jàjà yìí kan ṣe kí ni kan fi yanjú ẹ̀ káwọ́ bí tí ó jà sí bóyá tó bá sú wọn ń tá a fẹ́ kán jà fún gangan torí wọn àti ìjà fáwọn aráyè o ara wọn ń jà fún o ẹni tí ò bá sì lówó lọ́wọ́ ò lè joyè lọ́dọ̀ àwọn ọba méjèèjì tá à ń sọ yìí sọ yìí èèyàn tẹ́ẹ̀ kì í sọmọ Ifẹ̀ tẹ́ẹ̀ kì í sọmọ ọmọ Ọ̀yọ́ ẹ mọ gbèsè kankan náà méjèèjì lẹ́yìn ẹ jẹ́ káwọn ọmọ ìlú wọn jọ mọ gbèsè wọn lẹ́yìn kọ́mọ Ifẹ̀ gbèsè ti Ifẹ̀ lẹ́yìn káwọn Ọ̀yọ́ gbèsè tọ̀yọ́ lẹ́yìn kọ́ fèsì ara wọn àwa yòókù ẹ jẹ́ àwọn òwòrán wọn ẹni bó mo ṣe ń sọ̀rọ̀ báyìí mo wà náà wọn ti ń pè fún àlàáfíà láàrin àwọn báyìí nígbà tọ́rọ̀ ti bàbá Ọ̀yọ́ tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ pé ẹjọ́ ẹ má jẹ́ kó síjà ẹ má ti fojú tẹ́ fi ń wà láàfin ẹ má fojú yẹn wò wọ́n àwa náà là ń béèrè pé kọ́ba mọ̀ ṣe kíní jù kọ́ mọ̀ fi gbogbo ọmọ mọ̀ dára lẹ̀ jù kọ́ mọ̀ sáà bọ́wọ́ lónìí bọ́wọ́ lọ́la àwa náà là ń fẹ́ ọba tó ń àtúnwárí kan ní ìsìn ẹtún omi tá ẹ já wá sí sọ nídìí èyí ẹjọ́ ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kán yanjú ọ̀rọ̀ ara wọn kọ́ kí gbogbo ẹ̀ kó mọ yí mọ́ra wọn kò dá Sunday Igboho dúró kò ní wọ́n lọ ààfin Aláàfin kò ní kó wọ́n lọ sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ àwọn náà mọ ìjà tó bá wọn ọjọ́ kan yóò sáde gbogbo ìjẹ́ mi mo ju ọ lọ ìwọ kọ́ ló tó mi ìwọ jù mí lọ pọ́ ẹ̀ yóò dópin lọ́jọ́ kan kí ló wà nù pé ẹgbọ́n mi àbábúrò mi ẹja bá sọ lódò gba alamọ yẹ ọba ní lóòótọ́ ṣùgbọ́n níyẹ̀wò ẹ ń jù lọ mọ́ra wọn wá o a lè mọ ṣe fipá gún apá níta o àbúrò mi ni o ọmọ èmi náà mọ̀ bóòlù ṣe wá ṣe ń tó ṣe yẹn oyè tó lọ fi jẹ yẹn mọ̀ pé ilẹ̀ Yorùbá náà ni òun yọ̀ ni ṣùgbọ́n sọ́ra rẹ̀ mọ́ kọjá àyè rẹ̀ mọ́ wọ́n bá tún ṣe àbí kó lọ pè ní oyè báyìí ibi pápá láti rí tóyè ti di ọ̀kan lọ́mọ Oòduà ṣùgbọ́n àwọn atọ́fẹ́ dájà lẹ̀ báyìí ọ̀kan lọ́mọ Yorùbá lànà sí ìran rí mọ́ naturally ẹ jẹ́ kó ọ̀rọ̀ yẹn ju ara rẹ̀ ìgbà yẹn ẹ tẹ́sí pẹpẹ yóò yanjú ẹmọ́jà tẹ́ ń dẹ́rù báwa láti jọ yìí wọ́n bá jà wọ́n ẹ̀ jẹ́ kí Yorùbá nation dúró yóò sí nǹkan kan tí ó da Yorùbá nation dúró ẹ káàbọ̀ mo sáàyè kíkí wọn ẹ mọ́ bínú wọ́n ti ní oyè gan náà ní àwọn tá a ti ń múra àwùyé lẹ̀ pé ibà ọjọ́ ti ń bàjẹ́ ibà rìn gínigíní ibà tíkúmi àtikúyù wọn ó jẹ́ kan lọ́yọ̀ọ́ wọn ó tún wá gba ọ̀dọ̀ ní ọ̀fífẹ́ lọ ìwọ ní kí n rè jẹ́ ń bẹ̀ náà kí n rè jẹ́ ibà ọ̀yàyà ọ̀yàyà rẹ̀ mú mọ́ ọ̀yàyà rẹ̀ mú
mo mọ̀ mi ò mọ̀ ti ká má rojú koko mo bá yàn wí orin ló wá o ẹ sáà pé ibà àyàyà ló tún débẹ̀ torí ó ga àwọn olóṣèlú lára fẹ́ fi pa wẹ̀ẹ́dẹ̀ kí ló wá ń ṣe àwọn ọba wa ìtàn wọn. ṣùgbọ́n àwọn jẹ́ àárín ọba kankan fi o kò sí ọba àrìnfín láàrin àwọn méjèèjì o ilé la ti ń ṣàwàdà o àwàdà láṣẹ o kò sí ọba àrìnfín láàrin àwọn méjèèjì o nítorí ẹ̀ gbogbo tá a bá ń sọ gbogbo tá a bá ń kọ ẹ jẹ́ ká mọ̀ fi bọ́ stọ̀ọ̀bù sí o torí ìjà ó parí o lórí ẹ̀ mo ti sọ lánàá ìjà tí ó parí ni ẹjẹ́ àjà ìjà yóò parí o ẹ mọ̀ fi bọ́ stọ̀ọ̀bù sí o wọ́n pọ̀ bá kankan lọ́ọ́ máa lé o ẹnu rẹ̀ ò gbá o àti Ifẹ̀ àti Ọ̀yọ́ wọ́n pe kankan náà méjèèjì lọ́ọ́ máa lé ọmọ bàbá kan náà nìyẹn o orísun kan náà ti wá o ìjà ló dé torí dòwe o gbogbo tá a bá ń ṣe ẹjẹ́ á mọ̀ fìfẹ́ sí jà ká mọ̀ fààyè ìfẹ́ lẹ̀ ààyè parí ẹ̀ ó dáàbò kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí lónìí ogúnjọ́ nínú oṣù kẹjọ ọdún 2025 kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọgọ́sì ń lọ náà nínú tèmi ti ẹ̀ ń dùn torí òjò kan rọ̀ mọ́júmọ́ lónìí a ti sọdún the last day in summer a ti sin summer a ti sin lẹ́yìn odi àkàn ooru díẹ̀díẹ̀ òtútù sì ti ń wà ti ń pressure ooru yẹn ti ń lọ ọlẹ̀ díẹ̀díẹ̀ bó ló ṣe rí lọ́dọ̀ yín bó ń weather mo kí according to your weather gbogbo ilé ìfẹ́ wá rí nínú abala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti di àfìsẹ́yìn tègún fi sọ́jà máa wọlé látẹnu ilẹ̀kùn kádàm tútù wájú ká lè tẹ̀lé tútù ìròyìn tó ní pọ̀ gan o ẹ jẹ́ á lọ tààràtàrà àròjọ́ mùsùlùkùn àní sátótónu púpọ̀ rárá mi ìfẹ́ kó máa pẹ́ jùmọ̀ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ adé àní sàn kankan nípa tàwọn ọba mímú expect pé àtúmọ̀ àwọn tí ń jẹ́ èrè ìdásíjà ẹ̀rọ orí platform káàkiri àbíkímọ̀ ẹ̀rọ platform fún èrè ìdásíjà èrè kọ́mẹ́ǹtì kádàrú kátúnṣà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ Wike tún ti ganu sí máìkì mi ti rò pé bóyá lórí ọ̀rọ̀ tá a gbé ìròyìn tá a gbé lánàá lórí ọ̀rọ̀ ti Fubara ni kò wọ́n sọ nǹkan kan sí kò sọ nǹkan kan sí o ó wá sọ̀rọ̀ sí Babacha ẹran ti bàbá yẹn máà tó jáde lọ́jọ́ sí tó la orúkọ mọ́ ààrẹ Tinubu ní àpé ẹgbẹ́ nìyẹn ìbá ṣe tọrọ pé àmọ́ èjì fún ààrẹ Tinubu ò jùlọ tó ní Bọ́lá is full of himself ní odidi gómìnà orí mo ní odidi ààrẹ orílẹ̀-èdè àṣẹ Wike ń wò ó lóun wo kìíní yẹn ó lóun fún òun lésì tó ń fẹ́ fún ó lóun máa tú àṣírí ẹ̀ ó ní bó ṣe wà yẹn ó ló sọ fún un báyìí ni pé ààrẹ Tinubu òun ló yẹ ká ààrẹ Tinubu fi ṣe igbákejì ó ní sọ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ń jáde tán ń bú ààrẹ Tinubu tán fi egbò lẹ̀ tán palàpalàpà ó yẹ ká wá criticize àwọn òní kán mọ́ criticize ààrẹ Tinubu for the first time mo farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ Wike o mo farabalẹ̀ gbọ́ mi ò ní ọ̀rọ̀ rẹ̀ mú yẹ̀sì wá o ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ó tún fẹ̀sùn kan òṣìṣẹ́ kan tí wọ́n sọ fún un pé kọ́mọ́ ti gbé contract jáde tó lè gbé contract 5 billion naira jáde òun náà ló tún wá sọ mo ní for the first time Wike o ìwótòwótò lọ sí ọ̀dọ̀ ọ̀tá mi ni ó ti ẹ̀ sọ nípa àṣejọba díẹ̀ tí a tẹ́tí bọ́ bá wá dénú àkójọpọ̀ rẹ̀ bàbá kò ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ ìkànnú àwọn senator tó ń sọ fún ààrẹ Jonathan ààrẹ ẹjọ́ sí wípé kó mọ̀ ṣe mistake padà o kó mọ̀ lóun fẹ́ ṣe ìdìbò kó mọ̀ lóun fẹ́ jẹ ààrẹ padà o pé nǹkan báyìí lòun rí o sínétọ̀ ní òun ní sọ ti ń ríran ni ó ní permutation náà ní fọkàásì peter ti ń sọ lọ́wọ́ nìkan náà àwọn presidential candidate tó náà mú ti ẹ̀mọ́ náà ẹgbẹ́ tó ti gbégbá ìdìbò ńgbà náà lóun náà bá kàrin sí máa pé this is the time for Jonathan pé kí Jonathan wá mo ní àmójú ajé kò ní sọ àmójú ẹ̀mí méjèèjì kanra yín àgbọ̀rọ̀ lẹ́nu wọn wá kó ń bẹ adé ọ̀dọ̀ DSS nípa àwọn afurasí ọ̀daràn tó pààyàn ní Ọ̀wọ̀ lọ́jọ́ sí ẹ mọ̀ pé wọ́n kó wọn lọ ilé ẹjọ́ wọ́n kó wọn bọ̀ wọ́n sáà lé fùrù tètè yẹn àwọn agbẹjọ́rò wọn wípé ẹ tú wọn lẹ̀ ẹ gba béèlì wọn kẹ́ẹ̀jẹ́ kan máa sí ẹjọ́ láti lé ní DSS wọ́n bá fárígá wípé láyé àwọn táwọn ń wò yìí àwọn ti ṣe iṣẹ́ ìwádìí sí ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn rí wípé wọ́n fi ọwọ́ wẹwọ́ wọ́n fi ẹsẹ̀ wọ́n fi lu ẹsẹ̀ pẹ̀lú ẹgbẹ́ agbésùmọ̀mí kan tó ń pè ní Al-Shabaab àwọn ẹ̀ burú wọn ẹ̀ máa ṣe ti orílẹ̀-èdè wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ṣe torílẹ̀-èdè yìí wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ṣe torílẹ̀-èdè yìí mo ní lọ́ba tán wọ́n ní nítorí ẹ̀ àwọn ò lè fi wọ́n lẹ̀ àwọn ò lè gbà kan bẹ́ẹ̀lì wọn nítorí ọ̀rẹ́dì àwọn olùjẹ́rìí tán kó wá sí court wọ́n lẹ́rù ti ń bá wọn
wípé ìpadàbọ̀ àwọn eléyìí ó le o, wọ́n ṣe àwọn léṣe o. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ wọ́n ní àwọn kan ti ń tẹ bọ́tìn tó jẹ́ àwọn asọ̀mọ̀gbé wọn torí àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn pọ̀ wọ́n láwọn ò rá wọn kàn mú. Wọ́n náà sì ti ń tẹ bọ́tìn mọ́ ṣe máa tú wọn lẹ̀. Wọ́n ní nídìí èyí ẹ mọ́ ṣe mistake, ilé ẹjọ́ mọ́ ṣe mistake pé àwọn fẹ́ gba béèlì wọn o. Ẹ jẹ́ kán ṣe ẹjọ́ wọn tán torí àwọn accomplice wọn tán sá lọ tán tẹ bọ́tìn. Wọ́n ní àwọn lé wọn sí ọ̀tẹlẹ̀múyẹ́ àwọn ó lékè nǹkan àwọn ẹ̀rí pé àwọn òfin gbogbo ara jáde mọ́ sọ̀rọ̀ wọn ní ìsìn. Mo ní ó ti ẹ̀ dá. Lẹ́yìn pé àwọn òfin gbogbo ara mọ́ sọ̀rọ̀ wọn ní ìsìn. Mo ní ó ti ẹ̀ dá. Ó dáa báwọn pé action la need. Bẹ́ẹ̀ náà ni prosecutor sọ̀rọ̀ àmú wọn bọ̀ á sọ gbogbo in tó bá dé tí wọ́n fi gba béèlì wọn, ṣùgbọ́n wọ́n sún ẹjọ́ síwájú ni o. On the 10 September á sọ kúlẹ̀kúlẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Bàbá kò mẹ́tàn ilé ẹjọ́ mi látún yà sí níbi tá a ti gbọ́ wọn ní ilé ẹjọ́ wọ́n ti fagilé wọ́n ti blọ́ọ̀kì ẹ̀ wọ́n dènà de ex-NNPC boss ọ̀gá wọn ìyẹn Mele Kyari. Mo ló ti ẹ̀dá ẹ̀mí ọmọ kan ti ń jẹ́jọ́ wọ́n náà ti ń probe ẹ̀ lọ́wọ́. Wọ́n ní gbogbo àkáǹtì ẹ̀ tó ní sí Nàìjíríà pátápátá tán trace orúkọ rẹ̀ àti BVN ẹ̀ sí. Wọ́n ní wọ́n ti blọ́ọ̀kì ẹ̀. Mo ní ó dà à ń bọ̀ ń bẹ́ẹ̀ kó lè dárú wàhálà yẹn lẹ̀ sí Nàìjíríà lọ́rùn kó mọ̀ jẹ́jọ́ rẹ̀ yóò jẹ́jọ́ rẹ̀ o. Bẹ́ẹ̀ ni bàbá kò ń bẹ̀ á dé ilẹ̀ Haúsá o níbi tí àwọn ẹgbẹ́ kan tá a mọ̀ sí Northern Ethnic Nationality tán ti gbóhùn sókè. Wọ́n ní Muslim ticket wọ́n ní yóò kó bá ààrẹ Tinubu ní 2027. Wọ́n ní yóò kó bá wọn pé àwọn Kìrìsìtẹ́nì ti sacrifice tó fún yín o pé ní 2027 pé Muslim Christian ló yẹ kán fi ṣe bó lẹ́sìn fi gbogbo ìṣèjọba yín ṣe Muslim ticket pé àwọn ń tà wọ́n o. Ilẹ̀ Haúsá làwọn náà ti ń sọ̀rọ̀ ṣùgbọ́n àwọn ní Kìrìsìtẹ́nì nílẹ̀ Haúsá pé ní táwọn fẹ́ ní káàrẹ̀ Tinubu bọ́n fẹ́ o. Àmọ́ ní ó ti ẹ̀dá gbogbo ọ̀nà náà ní oníkálukú tí wọ́n ti ń walẹ̀ sọ́dọ̀ ara wọn. À ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ lẹ́kùnrẹ́rẹ́ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tá a gbé lánàá lórí ti iye tí ààrẹ Tinubu ń gbà lóṣù 1.5 million kìíní kan àti rí fọ́nrán rẹ̀ òkì wá sí fọ́nrán rẹ̀ nìkan la rí. Ìdajì ìròyìn la fún yín lánàá á fún yín ní full gist lónìí. Wọ́n ní kì í ṣe ọ̀rọ̀ ti salary nìkan làwọn fẹ́ sọ. Àjọ tó ń disburse salary fáwọn òṣìṣẹ́ tó sì jẹ́ pé àwọn náà ni wọ́n ń rí sí ọ̀rọ̀ allocation bí revenue bíjọba ṣe ń gba owó ní gbogbo ẹ̀ka ìjọba tí ń pawó wọlé tí wọ́n sì mójútó revenue. Wọ́n ní àwọn fẹ́ review allocation sí ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Mo ní review ẹ̀ ṣé ààrẹ Tinubu kàn ń pín owó lé ẹ lọ́wọ́ ni nígbà tán ti owó tán save nù subsidy. Ó yẹ kẹ́ ẹ ti review ẹ̀kẹ́ tó máa pín owó bẹ́ẹ̀. Wọ́n ní ìyẹn kọ́ làwọn fẹ́ review. Wọ́n lówó original gangan ni àwọn fẹ́ review torí gbogbo ààrẹ Tinubu owó tán save lórí subsidy wọ́n lè dé lọ́la pé kò wo àwọn káwọn pín sórí káwọn fi ṣe àpínlé sórí allocation mọ́ bóyá wọ́n fẹ́ mọ́ kó síbi kan. Wọ́n ní decision lè change lórí yẹn. Wọ́n ní ṣùgbọ́n review táwọn fẹ́ review náà ni wípé oníkálukú ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló ní percentage bí wọ́n ṣe ń calculate owó tó ń dọ́wọ́ rẹ̀. Mo ní kì í ṣe iye kan náà ń gbà. Wọ́n ní bò náà ṣe pa iye kan náà. Wọ́n ní bò náà ṣe gba iye kan náà ṣé iye kan náà ń pa fún ìjọba ni. Wọ́n ní ẹ lọ wo Èkó ẹ lọ wo iye IGR Èkó. Mo ní sí IGR náà ń pè àyà. Wọ́n ní ẹ rèé wo Pọ́tà ní Rivers. Wọ́n ní ẹ lọ wo iye tán ń pa wọlé. Wọ́n ní bẹ́ẹ̀ àwọn state kọ̀ọ̀kan náà ẹ wo orú Ọ̀ṣun ní ìsìn èlò lọ́sàn ń pa wọlé. Nídìí èyí wọ́n ní wọ́n fẹ́ ṣe àtúntò rẹ̀ mú ni. Ó dá àfún ní gist àmúfọ́nrán rẹ̀ bọ̀. Ó dá àníríjú báyìí lọ nínú gbogbo àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ àwọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala Sanáwọlé àná ẹnu mi yọ̀ mọ́ mi kan àbí bá mi sì ni wọ́n pàkíyèsí mi sí lánàá pé comment section ni mo lọ ń pe abala Sanáwọlé ẹ̀ mọ́ bínú mo kàn ń wo ìyá mi Grace olùsòótọ́ ni náà mú attention mi kúrò ní ìdí kámẹ́rà. Ó yá mo fẹ́ wà attentive mo fẹ́ wà attentive. Ó yá ẹjẹ́ àwọ ojú kámẹ́rà ẹ̀wẹ̀yẹ ẹ ṣe Mushin ẹ ṣe Paul ẹ ṣe ọlọ́ṣàṣínú ẹ ṣe cheese ẹ ṣe ọ̀kan lọ́mọ aláàfin wọn pa wẹ̀ẹ́dẹ̀ nǹkan lọ ń gbé gẹ̀gẹ̀gẹ̀ yẹn lè ṣe wá léṣe. À ń retí kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ Yorùbá nìsan ọ̀rọ̀ òmìnira wo bí tẹ́ ẹ gbà yọ. À ní gbà fún yín
àkà bẹ́ẹ̀ àwọn agbófin yín pa wẹ̀ẹ́dẹ́ ẹ ṣe ọ̀kan lọ́mọ darí ọ̀kan lọ́mọ of Oòduà kì í ṣe Yorùbá ọ̀kan lọ́mọ of Oòduà lóye tán jẹ ó yẹ ìwẹ̀yẹ àfi pàkà yẹn vibrate ó ń dún lọ ó lọ dún léfẹ̀ ó dún ní ó dún lọ́yọ̀ọ́ náà àfi pàkà Ọ̀yọ́ èmi oyè pàkà of Yorùbá land àfi pàkà of Yorùbá land ibi méjèèjì ní ti joyè ibi méjèèjì ní ti gba ìlẹ̀kẹ̀ àti Ọ̀yọ́ àti ní Ilé-Ifẹ̀ ibi méjèèjì ní ti joyè. ó dá alákọ̀ọ́kọ́ náà Bala Sanwó-Olé ètò ní ẹjáde ọ̀dọ̀ NCA wọ́n ti wá rànjú nísìnyí o wọ́n ti wá ní àwọn ti gbé òfin kalẹ̀ fún gbogbo passenger local or international tó bá sá ti ń wọ bàálù wọlé jáde nínú Nàìjíríà tàbí within the Nigeria geographical area wípé kò sí ti ń jẹ́ flight mode wọn o mo ní o dà á sọ fáwọn diaspora tiwa bẹ́ẹ̀ bá ti fẹ́ mọ́ wọ Nàìjíríà wọ́n ní kò sí ti ń jẹ́ flight mode off your phone mo ní. ṣùgbọ́n tí àwọn airline tí ó wà l'Amẹ́ríkà bóyá èèyàn ń ta Amẹ́ríkà bọ̀ tí wọ́n bá ń gbé èèyàn wọlé tí wọ́n bá ní o lè fi sí flight mode ṣé ẹ lọ bá wọn lójú òfurufú ni wọ́n ní rárá wọ́n láwọn ń dúró dè wọ́n ní tí wọ́n bá ti ní problem pẹ̀lú airline good wọ́n ní ṣùgbọ́n gbogbo airline tó originate láti inú Nàìjíríà tó domicile sínú Nàìjíríà tó fẹ́ jáde lọ international wọ́n ní wọ́n máa off ẹ̀ kó wá fẹ́ dé ibi tí ń lọ lọ́hùn kán wá sọ pé kán change ẹ̀ sí flight mode wọ́n ní wàhálà àti wọn ṣùgbọ́n as far as tó bá ti wà nínú geographical area àwọn tó wà ní jurisdiction àwọn off your phone ní ọ̀gá wọn sọ̀rọ̀ ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára. As a takeaway from today's engagement, and to avoid ambiguity and perceived confusion, all mobile phones, I repeat, all mobile phones and other portable electronic devices should be switched off during at least the critical phase of flight on all international lines. Switch off. There's nothing like anything like flight mode anymore. Must be switched off. It's not when we are receiving instructions from cabin. The argument about whether airplane mode is better than turning off your phone completely is not for when you are about to take off. You have to arrive safely first. Safety is number one in aviation. When you arrive safely, then you can file a complaint to the CA, to the National Assembly, even to ICAO. Nobody will say no to receiving complaint from you. ṣùgbọ́n ọmọ Nàìjíríà àtàwọn ẹgbẹ́ kan wọ́n kóra wọn jọ wọ́n ní ọ̀rọ̀ àwọn NCA ò tà létí àwọn wọ́n ní ìfàsẹ́yìn gbáà náà ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn wípé kán lọ béèrè the normal practice the global practice káàkiri àgbáyé wọ́n láyé ti kọjá owó ilé ìtàn ṣe yìí wọ́n ní technology ti kọjá bẹ́ẹ̀ ó ti kọjá pé ẹ máa fọ́ọ̀sì èèyàn kan láti pa fóònù pé ṣe bí àwọn náà wà lára body international body àyàtà wọ́n ní wọ́n sọ fún wọn pé kán fi dandan mú àwọn èèyàn kan pa fún wọn internationally wọ́n ní wọ́n fi dandan mú sọ fún wọn kò sínú òfin pé kán fi dandan mú èèyàn kó pa fóònù ẹ̀ torí ẹ̀ lóyìnbó fi ṣe flight mode n tán pè ní flight náà ni pé o fẹ́ fò fi sí flight mode dandan kọ́ ni kó lè ṣe nǹkan míì lórí fóònù pé kí ló dé tó jẹ́ wípé reverse ni ọkọ̀ Nàìjíríà máa wọ̀ wọ́n ní kì í ṣẹ̀bi wọn dẹ́rẹ́bà náà ni àbí pílọ́ọ̀tì là á pè wọ́n àwọn ni wọ́n ṣe kún orí ẹ̀rí àwọn kan ló ṣe fóònù àwọn kan ló ṣe fláìtì ṣùgbọ́n àwọn kan ní ẹ̀yìn wọn làwọn wà ó wípé àwọn Nàìjíríà tí ìgbọràn náà pé kí wọ́n mú wọn ní dey play àìmọye ń tán máa ń ṣe sínú plane gan tó jẹ́ wípé kò ní jẹ́ kí nẹ́tíwọ̀kì wà nẹ́tíwọ̀kì gan ò sí lójú ọ̀run lọ́hùn. Ṣàngó Olúkòso àkàtà yẹ́rìyẹ́rì arábàmbí ọkọ̀ ya ọbalẹ̀ǹkẹ́ síhùn lórí ọ̀rọ̀ ọba Aláàfin àti ti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ọba wa kì í ṣe bàbá nìkan ọba tún ni wọ́n bàbá wa ọba wa Ọọ̀ni of Ifẹ̀ a ní update fún yín bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀ bóyá ṣe sọ ni bóyá ti sọ ti pẹ́ wọn ò mọ déètì ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ ó wà very very relevant lórí ọ̀rọ̀ supremacy ìjà mojú ọlọ òjò mi lọ ẹ jẹ́ àrọ̀rà gbọ́ díẹ̀ ń bẹ̀ ká wá sọ̀rọ̀ lé lórí. Respect each other's role and contribution. Forget supremacy. We only have one boss,
And that's our God. And he's the supreme being. He's the king of kings. That is the supreme being. So who are we, all of us in this world? We are just his subjects until we know that. So what I'm trying to do for Yoruba land is try and work towards how we can unite. United we stand, divided we fall. The day we unite in Yoruba land, then we will now know how powerful we are. So my dream for Yoruba land is the next generation should speak good of all of us. And don't forget, I will never say I'm the head of Yoruba land, no. Some people have been kings. I have to give them that respect. I carry them along, I talk to them, they've been there for a long time, longer than me. The likes of Alailua Awujale of Ijebuland, Alafin Oyo, Alake Efegbaland, Seun Ogbomosho. They've been traditional rulers for a long time. So there's so many things that they know that I don't know. But in unity, there's a lot of strength. So I have to respect them if I want to work with them. I can't work in isolation. Of course. So my point is, the next generation must see that unity. The next generation must feel the development that will take place in Yoruba land, and the next generation must feel the transformation. ó náà lẹ́sìn gbọ́ lẹ́nu ọ̀ní ìrìṣà ọ̀ní ọ̀fífẹ́ bàbá wa dáadáa kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ kírùkẹ̀rẹ̀ ó pẹ́ lọ́wọ́ kí ẹ̀sìn ọba kó jẹ òkú pẹ́. ń ta wá ń gbọ́ update tá à ń gbọ́ báyìí ni wípé bàbá wa Wándé Abímbọ́lá wọn ni wọ́n ti fẹnu sí ọ̀rọ̀ yìí wọ́n sì ti pe àwọn méjèèjì sákìyèsí pé kì í tiẹ̀ ṣe táìmù yìí rárá ẹ jogun omi ẹ fara yín mọ́ra kẹ́ ẹ jẹ́ kájọ ṣe Yorùbá kó tùbà kó tùṣẹ́. So wọ́n ní kí everybody ká gbẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí o, wọ́n ní ká gbẹ́nu kúrò ń bẹ́ o. Alálàáfíà lọ́ba méjèèjì wọ́n wá ń kìlọ̀ fún àwọn tí wọ́n ń ṣe agbèfọ́ba pàápàá jùlọ lọ́yọ̀ọ́. wọ́n lẹ́yìn tẹ́ ń ṣe agbèfọ́ba wọ́n ní bọ́ba rán ni níṣẹ́ ẹrú ẹ̀ wọ́n fi tọ́ wọn jẹ ni o. èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ara níùsì bí bàbá wa Wándé Abímbọ́lá ṣe dá sí gbogbo ọ̀rọ̀ tán sọ̀dà alẹ̀ wípé òun náà ṣe ní kẹ́ẹ̀rì fún odidi ọba kan ní kínní pé ṣé ẹ fi hàn Aláàfin kẹ́ ẹ tó pùsì ẹ̀ jáde. kí ni jẹ́ 48 hours nílẹ̀ Yorùbá kò ṣẹlẹ̀ rí láàrin àwọn bàbá yẹn àtọ̀ní àná àtàláàfin àná, yóò ṣe wá ṣẹlẹ̀ ní ìsìn kí ló dé. ó rẹ káàbọ̀ padà ẹja wa rántí ẹni ire tó lọ o. àwọn Nàìjíríà àwọn ìrántí èèyàn gidi, àwọn tó yẹ kán máa fún lóyè ní national honour. ṣé ẹ rántí arábìnrin kan tí ń jẹ́ Dr. Stella Adadavo? ó ríngì aláàmù létí Dr. Stella Adadavo, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. wọ́n rántí arábìnrin yẹn mọ́, ṣùgbọ́n òní ló pé ọdún mélòó kan náà. ìgbà wo ni Ebola, ní táìmù Ebola àti arákùnrin kan ti orílẹ̀-èdè ṣé Ethiopia ni wọ́n tí ibi tó ti wá ń gbà náà, ìyẹn dókítà ló náà tán ń pè ní Dr. Sawyer, orílẹ̀-èdè Liberia. àṣọlẹ́bùlà àwọn ló kẹ́bùlà wọ Nàìjíríà tán fi arrest ẹ̀ wọ́n quarantine náà ń pè wọ́n quarantine yẹn wá fẹ́ gbọ̀nà ẹ̀bùrú jáde náà yẹn wọ́n bá dì mú wọ́n sì wọ gbogbo aṣọ kíní tán máa wọ̀ ẹ̀. Dr. Stella Adadavo àti èèyàn mẹ́ta nínú gúrúpù àbí mẹ́rin gbogbo wọn ṣàpè mẹ́rin ni wọ́n kú. mo gbọ́ kí Nàìjíríà celebrate wọn bóyá wọ́n sì fún wọn national honour táàmù ẹ gbọ́. ṣé ẹ rántí woman ṣá nígbà Ebola? bẹ́ẹ̀ bá rántí pé Nàìjíríà gbìyànjú wọ́n contain Ebola. àwọn èèyàn tó fẹ̀mí wọn lélẹ̀ rèé o, àwọn gangan ló yẹ kó máa fún national honour o. ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ jáwọ́ báwọn èèyàn ṣe ṣèrántí wọn. Stella Adadavo attended to him. Regrettably, the female doctor who attended to the index case at the private hospital in Lagos is infected. Dr. Adadavo, alongside 3 of her colleagues, contracted the disease through what was described as the violent efforts of Patrick Sawyer to discharge himself from the hospital, a move she and the hospital management stood against, which saved millions of lives that could have been exposed to the virus, but one that took the life of Dr. Adadavo and her 3 colleagues. By October 2014, when Nigeria was declared free of the Ebola virus disease by the World Health Organization, the country had recorded 20 laboratory-confirmed EVD cases and a total of 8 deaths. She was a very courageous person throughout her life, not even through the way she died. She was a true inspiration, and as her family, we missed her greatly. We used to call her small but mighty, so none of us were really surprised that she did what she did in 2014. But it's still very painful 11 years later, and
That's why we're determined to make sure that we keep her legacy alive. Dr. Adadivo has been honored posthumously at different times, including a national honor of Officer of the Order of Niger, OON, and a movie, 93 Days, was shot in her memory. Àyà ẹja kọ́rọ̀ wa jẹ́ wọn náà honor wọn fún ní national honor. Ṣùgbọ́n àwa náà ń fi àsìkò yà fi rántí Dr. Stella Adadavo kọ́lọ́ǹtẹ̀ sí afẹ́fẹ́ rere o. Ara àwọn small but mighty àwọn tó ṣiṣẹ́ takuntakun Nàìjíríà rẹ̀. Points of entry, airports, seaports, and land borders in 9 states. We've equipped over 96,000 people, everyday people, to become health champions. 11 years after, Dr. Stella Adadivo's heroic act during Nigeria's Ebola crisis is a testament to the power of courage and selflessness in the face of adversity and the critical role healthcare professionals play in safeguarding public health. Ó dá o nínú abala ti sáná wọlé ilé ìròyìn burúkú lélẹ́yìí o ṣùgbọ́n ìgbà ńlá èkì ń gbé oní Katsina ló ti ṣẹlẹ̀ wọ́n ní àwọn agbébọn ya bo mọ́sálásí lásìkò tí wọ́n ń kírun àsùbà wọ́n ní èèyàn 25 ṣé ló kú ni o márùn mìíràn farapa Katsina ló ti ṣẹlẹ̀ kí àmì dún tó yẹn àwa ka ẹ̀mí èèyàn sí ṣùgbọ́n ẹ̀ ń bá wọ́n ní ẹ̀lú òlò tó péjò orí ara rẹ̀ ni ó fi kó tọ́rọ Nàìjíríà dé nìyẹn wọ́n ní ìgbìyànjú ọ̀tẹ̀ bá ṣe ń pàkan ní òmíràn ń rú o wọ́n ní òní ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́rin ní orílẹ̀-èdè Nàìjíríà èyí tó mú ẹ̀mí ọ̀pọ̀ èèyàn lọ. ìdajì àná lọ́jọ́ ìṣẹ́gun ní déédéé aago 6 àárọ̀ kù ìṣẹ́jú 15 táyì tán wọ́n pe ìrun àsùbà làwọn agbébọn tún ya wọ mọ́sálásí kan tó wà ní agbègbè Ungwuamantua community ní ìjọba ìbílẹ̀ Malumfashi nípínlẹ̀ Katsina. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nínú mọ́sálásí nǹkan kírun lọ́wọ́ náà yìnbọn pa o bóyá gbà náà bóyá wọ́n sì mórí kodò ní ẹmọ́ bọ́ sí mọ́ mórí kodò yẹn bóyá state yẹn náà wà nígbà yẹn tí àìmọye èèyàn míì sì farapa lásìkò ìṣẹ̀lẹ̀ náà a kò rí òṣìṣẹ́ ààbò òṣìṣẹ́ ààbò. Wọ́n ní gbogbo mọ̀lẹ́bí òun ló ti sá kúrò ní abúlé yìí àwa èèyàn péréte sì ni a kù síbẹ̀ ẹ̀yin tẹ́ lẹ́mìí méjì ẹni tó sojú ẹ̀yìn sọ̀rọ̀ báyìí o ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà sojú mi kòrò ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ ó ní pé èèyàn 15 làwọn agbébọn náà pa sínú mọ́sálásí ọ̀hún tán wèsì ẹ̀mí wọn síbẹ̀ àmọ́ ó ní èèyàn 5 ló farapa táwọn borí iye wọn mórí ọ. ó sojú mi kòrò náà ó tẹ̀síwájú ó ṣàlàyé wípé aago 6 ó kù díẹ̀ kó lù ní ìṣẹ̀lẹ̀ náà wáyé ní àárọ̀ àná nígbà náà ni àwọn èèyàn kírun àárọ̀ lọ́wọ́ ní ìdájí àná ọjọ́ ìṣẹ́gun ní déédéé aago 6 àárọ̀ kù ìṣẹ́jú 15 láwọn agbébọn tún ya wọ mọ́sálásí tí wọ́n sì ṣínà bolẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní mọ̀ ga o. ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà wáyé tán tí àwọn agbébọn ti lọ lẹ́yìn tí wọ́n pa ọ̀pọ̀ èèyàn tán làwọn agbófinró ṣẹ̀ṣẹ̀ dé that is the roll call. àwọn èèyàn wọ́n ní àwọn èèyàn agbègbè náà wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ẹ̀wọ̀n rawọ́ ẹ̀bẹ̀ náà ni tí ń ṣẹlẹ̀ títún ṣẹlẹ̀ ọ̀nà tí ń gbà ṣẹlẹ̀ náà ní gbà wáyé ìjọba ìpínlẹ̀ Katsina ti gbé ìgbésẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìṣekúpani náà bá ti ṣekúpa àyàn tán náà ṣe mọ́ ń gbé ìgbésẹ̀. Kọmíṣánná fètò ààbò lábẹ́lé àti ọ̀rọ̀ tó kàn ní ìpínlẹ̀ náà ọ̀mọ̀wé Nasiru Muazu ló kéde bẹ́ẹ̀ lórúkọ ìjọba ìpínlẹ̀ náà o tó sì kéde àwọn ìpèsè ètò ààbò tí yóò gbé síyọ. Yesterday being Monday, August 18th, 2025, at about 10 p.m., we received an information at our Malumfashi Divisional Police Headquarters that some suspected armed bandits were moving towards Ungwerjaji and Ungwermarke, all of Malumfashi local government area suspected to be planning an attack on the 2 communities. Promptly, our DPO, in collaboration with the military, members of the State Community Watch Corps, the vigilante, responded to the scene, where they successfully blocked and engaged these armed bandits in a gun duel, thereby successfully thwarting their evil plan on the 2 communities. Regrettably, while escaping through the said Gidanmantau village, the suspected armed bandit opened fire on the worshippers while praying in the mosque, fatally shooting about 15 people and injuring 7. Our operatives quickly rushed down to the scene where they succeeded in foiling this same attack. And however, normalcy has since been restored to this affected village. And as I am speaking with you currently, the Commissioner of Police, Katsina State Police Command, CP Bello Shehu, PSC, FDC, is on ground for an on-the-spot assessment as he has deployed additional equipment and personnel to effectively tackle this issue and
investigations are ongoing to ensure the arrest of the perpetrators. It sounds like you're saying the killing of these 13 worshippers was a fallout of an initial operation carried out by the police. But, residents have always complained about the response time when issues like this occur. In this case, precisely, how quickly did police and other security agencies arrive? And can you confirm if any arrests were made immediately after the attack? Okay, firstly, the first information we got was on an initial planned attack on 2 villages named Unguarjaji and Unguamarke, which our operatives in collaboration with the military, the members of the State Community Watch Corps, timely responded to the scene, thereby blocking this attack and thwarting the effort of this suspected gunmen on the attack on the 2 villages. So reliably, while the bandits were escaping through the neighboring Gidan Mantau, where the said incident occurred, they opened fire on some worshippers praying, observing their early morning prayer, which is subhi to be specific. Victims injuring 7. náà lẹ́sìn gbọ́ lẹ́nu PRO ọlọ́pàá ní Katsina ó ní wọ́n dàbọn bo èèyàn 15 ó ní wọ́n ṣe àwọn 7 léṣe ṣùgbọ́n kò sọ nínú àwọn tán wá dàbọn bò mélòó ló kú nù wọn bá a ṣe ń gbọ́ ní ìsìn wọn ní 25 ni ṣùgbọ́n ìkan lára àwọn charity organization ni ẹni tá a fẹ́ gbé wáyé òun náà ní tó ń gbọ́ ó ní 13 ni òun gbọ́ kó kú nínú wọn ní àti 13 àti 12 àti 7 àti 25 àwọn èèyàn sá kú. In a state early hours of this morning when faithfuls just left their home to go and seek the face of God and pray for themselves and pray for the nation, but ended up being enemies of the state by people who do not love peace. It is sad, it is regrettable. I want to extend my condolences to their families, to the government and people of Katsina State and to Nigeria as a whole. But it is sad that we have allowed this to continue. Nigerians will remember that sometimes in June 2022, similar attack was done in the church in Ondo State where over 40 worshippers. When things like this keep happening and there is no decisive action to show the bandits that we have a government in place, they will keep coming. They will continue to do this. The claim is that it is a reprisal attack. What is the sin of the community to simply come out and defend themselves and stop enemies of their community from tormenting them or carrying their loved ones to demand for a huge ransom? This is to show that more needs to be done in ensuring that we tackle these criminals among us. We stop these criminals from tormenting our citizens. ó náà lẹ́tí gbọ́ yẹn o tí wọ́n sì ń yọ ayọ̀ wípé wọ́n mú àwọn olórí wọn 2 àwọn tí kí ló kọ wọn yẹn náà àwọn tí Mahmuda tán mú wọn ní àìpẹ́ yìí wọ́n lọ́wọ́ ti tẹ 2 nínú wọn àwọn 5 tó ṣe ti Ondo lọ́wọ́ wọn ní àwọn yẹn náà ń jẹ́jọ́ lọ́wọ́ ó ní ìròyìn wà ń bẹ lónìí o tán sọ wípé bóyá kí wọ́n gba béèlì wọn ṣùgbọ́n ó di on the 10 nínú oṣù tí ń bọ̀ ká tó mú bóyá wọ́n gba béèlì wọn wọ́n wá ń àjọyọ̀ yẹn lọ́wọ́ náà làwọn eléyìí tún lọ pa àwọn èèyàn rẹpẹtẹ ní mosque túmọ̀ ẹ̀ náà àwọn tó sì ń pààyàn yìí àwọn ẹgbẹ́ tẹ́rọ́rìsì mùsùlùmí ni o àwọn mùsùlùmí náà tún wá pa o nínú mosque wọn nítorí pé àwọn yẹn fẹ́ gbèjà ara wọn àwọn ọlọ́pàá àtàwọn àmì tí wàá kojú yín wọ́n wá escape àwọn àmì wọ́n wá lọ dẹ́bùrú àwọn èèyàn wọ́n wá rí tán kírun wọ́n wá fìbínú wọ́n fi yanjú gbogbo àwọn èèyàn máa fi kan gbà kan lọ́wọ́ mi ire owó ọmọ àlàáfíà ni mò ń fẹ́ ó ní bàbá wa kan evangelist adé mo ti gbàgbé ó kọ wọn àwọn ni wọ́n kọ orin yìí. ìtumọ̀ ẹ̀ náà ni wípé tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀ inú mọ́ bí àwọn ẹgbẹ́ wọn yòókù àwọn náà ní sub national inú mọ́ bí wọn pé ẹ má wọn lórí àwọn àbí ẹ ṣe báyìí fáwọn àbí a ní kò ní ìdí kan mọ́ kó àwọn ará àbí ilẹ̀ wọn kò ní ìdí kan mọ́ kó wọn lẹ̀ wọ́n dọjọ́ tí Nàìjíríà tó bá change tactics tí wọ́n fi ń dáná yá àwọn agbésùmọ̀mí wọn ìbágbésùmọ̀mí ṣe ẹjọ́ kí lẹ fẹ́ rè dẹ́wò bó ṣe ń waste ti àwọn tí bó ṣe ń waste time lórí tàwọn ti kìíní báyìí àwọn tó ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lóyún Ọ̀wọ̀ ẹwọ bó ṣe ń waste time lórí wọn wọ́n tún kọ́kọ́ ń gba time ṣé ká béèlì wọn ṣé ká mọ̀ béèlì àwọn tó yẹ kán ti gbàgbé mo rí fọ́nrán kan náà níbi tán ti ń dú ọmọ èèyàn lọ́rùn one chance lẹ́wọ̀ ẹ̀ wọ́n ti kẹ́ran mérò wọ́n ti dé sí lọ́rùn Nàìjíríà ọ̀rọ̀ àwọn arábí ti di ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan nìkan ń rú imagine táwọn èèyàn sì ń dunnú pé USA àti UK gan wọ́n bá Nàìjíríà wọ́n bá wọn yọ̀ lánàá ẹ wá o ìròyìn ìbànújẹ́ mi náà tún fi lé lónìí kó tiẹ̀ jẹ́ èèyàn kan
òdì 25 tẹ́ bá ti rí àwọn international newscast kìíní Al-Jazeera gbogbo alamọ Al-Jazeera 27 náà pa 27 làwọn gbé náà pa ó ga o. ṣíọ àwọn mùsùlùmí ló ń kírun o ó ti wá dojú ẹ̀ báyìí ọlọ́run ó jẹ́ kí àwọn mùsùlùmí tilẹ̀ Yorùbá gbọ́n ẹ̀rí àfàtà gbé wá lánàá a tún gbé wá lónìí tí ń pariwo léèyàn lórí ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ gbọ́n extremism kò sẹ́ni tó ní ẹ mọ́ sẹ̀sìn yín bó ṣe wù yín wọ́n bá bẹ́sìn yín bá ní ẹ fẹ́ ọmọ ọdún kan ẹ rè fẹ́ ara yín àárín ara yín náà ní kẹ́ ẹ ti rè mọ́ ṣe kò sẹ́ni tó ní ẹ mọ́ sẹ̀sìn yín ṣùgbọ́n àṣejù náà ń pè ní irun àyà fóbìn extremism jihadism àṣejù ni kéèyàn mọ́ lẹ́sìn tóun nìkan ni kó má wà libra fẹ́ lẹ́sìn kejì ẹ̀sìn tóun nìkan lọ́lọ́run mọ̀ tá a ló sọ bẹ́ẹ̀ fún ebínú ìwé yín náà ti sọ bẹ́ẹ̀ ńgbà tán sọ pé Jésù ọmọ Ọlọ́run nínú ìwé tiwa ṣé ẹ gbà wá gbọ́ àwọn sì bá yẹn jà sí àìwá kì í ṣàṣejù lórí ẹ ẹni tí ò bá ti gbàgbọ́ wá ti preach fún ò gbàgbọ́ náà nù ìwé ọ̀tọ̀ọ̀tọ̀ kọ̀mánmẹ́ǹtì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ṣe pálásẹ̀ àwọn onífá náà ní tiẹ̀ àwọn oníṣẹ̀ṣe ọ̀tọ̀ ní tán sọ fáwọn wọn ìgbàwẹ̀ wọ́n mọ àbí àwọn àbóníṣẹ̀ṣe ti ń gbàwẹ̀ ni àmọ̀kú tọdún yìí ṣé ẹnìkan wọn dìklẹ̀ lọ́dún yìí náà ni ìṣẹ̀ṣe dé. ẹ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. owó tí aṣíwájú eré. ẹ jẹ́ ká fi ìdùnnú àtayọ̀ ṣe ìbà fún Ọ̀rúnmìlà. owó tí aṣíwájú eré. Ìwé máa kúnlẹ̀ mákìpé tí ìwé máa kúnlẹ̀ mákìpé tí. Ẹ̀jẹ̀ kájọ kúnlẹ̀ o, ọmọ wo ẹ̀jẹ̀ kájọ kúnlẹ̀ ọmọ. Ẹ̀jẹ̀ kájọ kúnlẹ̀ o, ọmọ wo ẹ̀jẹ̀ kájọ kúnlẹ̀ ọmọ wo. Sádì ń wo sádì mú kí sádì ọ̀gbọ́n adéáfúyé tó lórí ìdọ̀pẹ̀ múlòkúrọ̀. Ọ̀gbẹ̀mọdì ẹ̀mú kí o máma wọ́n mi o. Ọ̀gbẹ̀mọdì ẹ̀mú kí o máma wọ́n mi o. Ọ̀gbẹ̀mọdì ẹ̀mú kí o máma wọ́n mi. Ọ̀gbẹ̀mọdì ẹ̀mú kó o máa yín nínú yàrá gbogbo ti wọ́n nù. Ọ̀gbẹ̀mọdì ẹ̀mú kó o máa yín nínú yàrá ó dáa kí n kó ọdún ẹkú ìdùn ẹ̀mí gbogbo wa àtàwa tá à ń bá yín witness ẹ̀ gbogbo wa láṣẹ ọdún tí ń bọ̀ láṣẹ Ọlọ́run á ṣe ju ọdún tí ń bọ̀ lọ torí wọ́n ní àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún ẹni àsoròmórò ní sáwọ́ àsoròmórò ẹni ibi tí mo mọ̀ dénú abáyín yọ abáyín dúpẹ́ ṣùgbọ́n àyà wa ń bí mi pé ṣé mùsùlùmí ni wọ́n ni mo ní sọ́jọ́ mùsùlùmí lójú rẹ̀ ó gbọ́ Ọ̀rúnmìlà torí pé àwọn náà ń kúnlẹ̀ wọ́n ẹja òwe yẹn forí balẹ̀ torí ó fẹ́ jọra wọn ẹni kì í ṣe kankan náà ó dà pé àwọn ò forí lélẹ̀ o n ò rò pé àwọn forí lélẹ̀ ó fẹ́ jọra àwọn náà tẹ́ni ẹ wo Ọlọ́run gbogbo ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run ìkankan náà ni ẹ̀yin náà mọ̀ gbàdúrà ẹ mọ̀ fọkàn gbàdúrà àwọn alálẹ̀ wà ń bẹ̀ báwọn àyà ní ṣe mo rí wọn àyà àjà fún wa ó dá àwọn àjọṣe mi yọ́ yẹ kò ní yẹ́lẹ̀ mú kí gbogbo àwọn oníṣẹ̀ṣe káàkiri àgbáyé o káàfàtà bó ti jẹ́ wípé ilẹ̀ Yorùbá nìkan ṣùgbọ́n mi ò gbọ́ tí wọ́n kán declare lẹ́kìtì o n ò sì gbọ́ kán declare ní Oǹdó mo sáwọn pé Lagos wà ń bẹ̀ Ọ̀yọ́ wà ń bẹ̀ Ọ̀ṣun wà ń bẹ̀ Ògùn wà ń bẹ̀ ṣùgbọ́n táwọn yòókù Kwara bò Kwara là ń sọ̀rọ̀ yìí wọ́n lè declare kíní fún oníṣẹ̀ṣe wọ́n wá declare ẹja mọ̀ ẹja kí gbogbo àwọn oníṣẹ̀ṣe o ẹja ṣe àbọ̀yè bọ̀ ṣiṣẹ́ mẹ́ta láṣẹ ṣe ó dá ẹ mọ̀ sí àbọ̀yè bọ̀ ṣiṣẹ́ ó dẹ̀ lẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta àbọ̀yè bọ̀ ṣiṣẹ́ iye wà ń bẹ iye wà ń bẹ àbọ̀yè ẹ mọ̀ ká nǹkan sí ju ìfẹ́ làkọjá òfin ìfẹ́ gangan ní ẹ̀sìn tó kógo já ó dà ní rí jù báyìí lọ nú abala ti sáná wọlé ẹ lè pè news flash news ní pápá ẹja àpè àyà ó wájú adébẹ̀ nínú abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùmí. mo máa tún kí wá káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ abala comment section mọ́ mi Ṣọlá Odùmọ́sù ẹ̀yin la fi síde tó lé ní o wọ́n ní ọkọ̀ gbogbo àwa ò péke senior girls love you loads mọ́ mi love you plenty. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Queen Christiana Ṣọ́bà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ arúgbó ọkọ̀ Sisi màmá Ọlọ́run kò ní fi yín sílẹ̀ wà mí ò nípa ọ̀rọ̀ kí obìnrin dá tọmọ
àjèjì ọwọ́ kan kò gbé ẹrù dórí o kí ọkùnrin àti obìnrin jọ tọ́mọ ló dára ju ọlọ́run yóò tọ́jú àwọn ọmọ wọn gangan kan tí mo fẹ́ sọ gan-an ọlọ́run ní bá àyàn tọ́mọ Yorùbá Nation going back ẹ bá mi kí àyà o Mama Sheba Minnesota USA wọ́n fi nǹkan panu ránṣẹ́ sí a. àtàdéríbi gbé Felicia wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà ẹ̀kọ́ ètò ọlọ́run nítò lótìtọ́ ni òṣèré Jim Mike sọ ọmọdé ọkùnrin kì í ní ìbẹ̀rù fún ìyá àfi bàbá Jim gan ọmọ líle ni nígbà ìwé rẹ̀ bẹ́ẹ̀ ni ó sò lára rẹ̀. Mọ́ọ̀mí Hannah ń sùn ẹran òrúkọ òbúkọ wọn rán mi létí ẹran tí mo bàbí lánàá tí wọ́n ń rùn wọ́n ló wọ́n ń rùn nú ọbẹ̀ ó sì wọ́n dùn wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí yóò dáa fún yín ẹ sọ pé Paul mo ti gbọ́ ó ti lọ. bẹ́ẹ̀ ni mọ́ọ̀mí Fasa Garba wọ́n ní ibà Orlando ọ̀wọ̀ mo gbádùn orin tí a kọ wọlé lónìí o à ń gbádùn ẹ̀yin àti ambassador àyà o ọlọ́run á túbọ̀ máa bá yín ṣe àmì o ẹni tí ayé ń fẹ́ kò lárùn kankan lára ní ọ̀rọ̀ Sunday Igboho ẹ wo èrò rẹpẹtẹ tó pàdé rẹ̀ Yorùbá Nation ti dé tán pẹ̀lú ìrọ̀rùn inshallah wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ṣùgbọ́n àwọn onínú kan bínú àwọn ọlọ́tẹ̀ wọ́n kán rèé forí gbògiri advice ni o yóò sì dùn mọ́ mi inú tó bá mú lò bẹ́ẹ̀ náà ni mọ́ mi Ọlábójú Àṣàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àlàáfíà fún gbogbo àwa ọmọ Yorùbá àtàtà ìjà oyè tí ó ti wà nílẹ̀ kí Aláàfin Ọ̀yọ́ tó jọba rárá àwọn tí wọ́n ń ti Aláàfin ní kí á kìlọ̀ fún bẹ́ẹ̀ ni ó sọ wípé àwọn kan tó sọ̀rọ̀ à ń di wọn nítorí ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ tí ó jẹ́ asọ̀rọ̀ tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí kọ́kọ́ kìlọ̀ fún Ọọ̀ni kó tó di wípé wọ́n jẹ Aláàfin bẹ́ẹ̀ ni náà yọ̀bọ̀ àwọn gan-an ni kí wọ́n bẹ̀ kí wọ́n má da ilẹ̀ Yorùbá rú Yorùbá Nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. bẹ́ẹ̀ ni àti Solomon Banjo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the only allegedly and confirmento Aláàfin yẹn kò máa ní sùúrù kò yẹ kó máa fi gbéraga nínú ohunkóhun sùúrù ní bàbá ìwà Ọọ̀ni of Ifẹ̀ ní sùúrù ju Aláàfin lọ bí wọ́n ṣe ń bú Ọọ̀ni. etí mi ò gbọ́ ló kọ sí gbogbo ẹ̀ Aláàfin ẹ jọ̀ọ́ ẹ máa ní sùúrù o ọ̀rọ̀ ńlá lẹ sọ advice gidi ni. bẹ́ẹ̀ náà ni bámi Captain Mike Adesanya wọ́n ní Obi the great I hail you Ọlọ́run ni the great yo truly you say well about the training of children women are too soft-hearted why men tough in handling children men copying from their fathers in one word you have best experience let our own nation come quickly and we will have it soon. wọ́n tẹ́lọ̀ sí àti nǹkan panu. At Ahmed Idowu wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby we should not be hypocrite. The title was later changed to Okanlomo of Oodua after the challenge from Aláàfin authorities. Kò sẹ́ni tó wà hypocrite bá mi àwa òjijì gbọ́ wípé wọ́n ṣe change ẹ̀ ni torí kì í ṣe wípé wọ́n mọ̀ sí kì í ṣe pé wọ́n ti sọ̀rọ̀ ìkan tó fi jẹ́ wọ́n joyè wọ́n fi wọ́n joyè tán la gbọ́ pé Aláàfin ṣe sọ̀rọ̀ kì í ṣe before kì í ṣe pre is post so wọ́n ti fi wọ́n joyè tán gbogbo wọn sì fi wọn joyè ṣé nígbà tán wá fi wọn joyè tán ṣé wọ́n kọrin lẹ́ẹ̀mejì ni olórin tó kọrin ṣé ó ti kọ́kọ́ kọ Ọ̀kanlọ́mọ of Yorùbá land kó tó wá change ẹ̀ sí Ọ̀kanlọ́mọ ibi tó bá ti kọ́kọ́ kọ Ọ̀kanlọ́mọ of kíní ẹ̀jẹ̀ ń rí olórin yẹn lèmi tẹ̀lé kì í ṣe press so kò sẹ́ni tó ń ṣe hypocrite mo bá mi yóò dáa fún yín. mọ́ mi mo ti lọ Lákọ́mọláfẹ́ wọ́n bú síjó wọ́n rẹ́rìn ayọ̀ wọ́n ní ìbá ọ̀pẹ́kẹ́ ọ̀páka ijó ni èmi náà fi wọ orí ètò lónìí o inú mi dùn láti rí bí àwọn ènìyàn ṣe túyáyá pàdé Ìgbòho ṣá kí orí àwọn ẹlẹ́gàn máa gbóná Yorùbá Nation Iléyá o bí àwọn ọlọ́tẹ̀ fẹ́ bí wọ́n kọ̀ àgò bàbá Dami ni ó máa dé adìyẹ wọn gbẹ̀yìn wọ́n tẹ lọ́ọ̀sì à. at Sali Bakari wọ́n ní the president earning 1.5 monthly. Is it naira or dollars? Naira ló gbọ́dọ̀ jẹ́ àwọn ọmọ gbọ́dọ̀ sọ pé dollar. The senators are making more than that according to what we heard. What about his allowances? How much does he earn as allowances? 10 million naira? Yóò pọ̀ jù bá ń lọ 10 million bò. Mo yẹ tó fi ń ṣe maintenance mọ́tò lásán. Bulletproof. bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ Mọ́ọ̀mí Àrìnadé wọ́n ní ẹ̀lò Mr. Bobby Araba TV refuted the claims that the Supreme Court had ruled that the Aláàfin of Ọ̀yọ́ as the sole monarch empowered to bestow Yoruba titles on deserving indigenes. Ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀ṣì àwọn àwọn kan náà tún sọ fún wa lórí kì í sàràbà TV nìkan ló máa lè sọ̀rọ̀ yìí àwọn tó túmọ̀ náà sọ fún wa wípé lóòótọ́ ni o so èwo ni ká gbàgbọ́ ń bẹ ní ìsìn àti wípé tí gbogbo ọba bá ń fi kinní kan of Yorùbá land jẹ tí ìwé of Èkìtì táwọn náà ní àwọn fẹ́ fi Ààrẹ Ọ̀nà Kakanfò of kinní kan jẹ ṣé bí gbogbo olóyè kinní ló ní oyè tiẹ̀ tó ní jurisdiction tiẹ̀ ṣùgbọ́n ìbéèrè mi ò tí ì rí èèyàn dáhùn ẹ̀ o ẹ má jẹ́ à faṣọ bo ìbéèrè mi lójúmọ́ mi Àrìnadé àti ẹ̀yin náà lè mọ́ bá wa dáhùn kí ni mo fẹ́ kẹ́ bá wa ṣe iṣẹ́ àmúrelé gbogbo àwọn ọmọ ọ̀fẹ́ tó wà ń bí wọ́n kọ̀ wọ́n dáhùn ẹ bá ń dárúkọ oyè méjì sí mẹ́ta bẹ́ẹ̀ bá lọ́mọ ọ̀fẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹ mọ̀ jà wọ́n ń jàjà tí wọ́n fi wọ́n lẹ̀ mo ní káwa náà scrutinize ẹ jẹ́ ká scrutinize ní tá a gbọ́ àdáyé ìtàn ni o àròbá ni o ká scrutinize yẹ àwa mọ̀ pé Aláàfin wọ́n play into Ọọ̀ni of Ife hands torí ntẹ̀mí rí
oyè tẹ́mi rí is ọ̀kan lọ́mọ of Oòduà. ṣùgbọ́n assignment wa gangan fún gbogbo wa ni pé ẹ kàn dárúkọ oyè méjì sí mẹ́ta pàápàá jùlọ ẹ̀yin ọmọ Ọ̀fẹ̀ kì í ṣe pé ẹ fìjálẹ̀ fáwọn tí ń jà ẹ bá wa dárúkọ káwa náà fi scrutinize oyè méjì sí mẹ́ta tó jẹ́ fún Yorùbá land pátápátá tí wọ́n ti jẹ́ ń fẹ́ rí tipẹ́tipẹ́ kì í ṣe ti ìsìn yìí o kì í ṣe láyé Aláàfin kì í ṣe láyé Ọọ̀ni Ògúnwùsì o kẹ́yìn ọmọ Ọ̀yọ́ náà tàbí gbogbo ọmọ Yorùbá kámọ́ fi ṣe ọmọ Ọ̀yọ́ ọmọ Ọ̀fẹ̀ kí gbogbo ọmọ Yorùbá náà tẹ́ mọ̀ tán ẹ bá wa dárúkọ mẹ́ta oyè tí ó kárí gbogbo ilẹ̀ Yorùbá tí Ọ̀yọ́ tán fi jẹ lọ́yọ̀ assignment wa nù. bàbá ń dúró de pé èèyàn kan sọ báyìí wọ́n ní wọ́n ti dájọ́ èèyàn kan ní wọ́n dájọ́ ṣé ẹ rí oníkálukú mọ́kọ́ lọ́wọ́ wọn ń walẹ̀ sọ́dọ̀ ara wọn ni. ẹ rí wípé even pàápàá jùlọ láyé bàbá wọn Olúbùṣe Síjúadé ẹ kàn bá mú èèyàn kan sí méjì tán fi joyè tó kárí Yorùbá land. ẹ jáde ọ̀dọ̀ mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní wọn ò lè gbọ́ tàbí kí wọ́n kọ́gbọ́n lára àwọn ìṣáájú wọ́n ti gé wọn létí lọ àwọn ènìyàn mi ń ṣègbè nítorí wọn ò ní ìmọ̀ ó máa ṣe o. àtìmáàmì wọn ní ibà Ọlọ́run ló ní ògo bẹ́ẹ̀ ni àfi pàkà I applaud your moderation but about Ooni and Aláàfin this misunderstanding to me looks cosmetic. I see the two of us in warm handshake when they meet at any event. Tẹ́lẹ̀ nǹkan Ambassador Aya Kunduz for your maturity. Àwọn agbẹnusọ wọn àwọn nọ́mbàrà wọn jà àwọn dìkúkù tán bá pàdé ń ta ni. pátápátá ìwọ̀n mọ́ra wọn lójú Aláàfin ló sì lè ṣe yún. bẹ́ẹ̀ náà ni wọ́n Elizabeth ní àti mọ̀ wọ́n dáadáa pẹ̀lú àwọn nísìn. bẹ́ẹ̀ ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ àmọ́ mi lùjẹ̀sà yóò dáa fún yín ṣé ìyìn ní fi mí joyè lùjẹ̀sà níbẹ̀ kí n bá mi rántí fi Yorùbá sí oyè tẹ́ bá fi mí jẹ lùjẹ̀sà o. wọ́n bú sẹ́rìn wọ́n ní gbogbo ìgbà tí a bá ti ń gbọ́ ìròyìn ní èmi àti ọkọ mi máa ń rẹ́rìn láti ya fọ́tò wa. wow ẹjọ́ ya fọ́tò ni wow Ambassador Aya kò sí ẹni tí ó lè tọ́jú ọmọkùnrin o kù sí ọwọ́ tí ẹ fi tọ́ ọmọ náà Yorùbá nation going back is the ultimate ilé tí tó lọ wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn from Texas. àtìmọ́ mi Abọ́láńlé Ògúndọ́lá wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ àtótónu tòní ẹ jọ̀wọ́ mo ṣe àkíyèsí pé ẹ kò gbúrò ọ̀kan nínú àwọn ẹbí aláyọ̀ yìí fún ìgbà díẹ̀ alias ìyá Michael from Surulere mo ti rántí wọn from Nigeria ẹ jọ̀wọ́ ẹ bá mi béèrè wọn o from Mama Dollar wọn tẹ lọ́ọ̀ sí a bẹ́ẹ̀ náà wọ́n fi èso sí i. ẹ gbọ́ mọ́ mi ìyá Tóyìn from Surulere ṣé dáadáa lẹ́wà ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ wo àwọn bíi méjì sí mẹ́ta tèmi náà ti ń pariwo láti jọ páàrí wọn irú mọ̀mọ́ wa Tina Parker wọ́n pọ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n òye ti yé mi náà ẹlòmíì busy ẹlòmíì travel ẹwúrú mọ̀mọ́ wa ìyá Jésù náà nígbà tán travel nígbà tán dé Texas náà sọ fún wa pé àwọn travel ni o ó kàn jẹ́ pé mọ́ mi Dorcas mọ́ travel tí wọn kò síbi tán lọ tán ní kọ́mẹ́ǹtì ìyá mi Netherlands ó dá gbogbo ẹ̀yin tí àmì ìṣẹ̀yìn tá a rántí ẹ̀wọ̀ Ọlọ́run rántí yín ẹ má fi ṣe bínú torí ọ̀pọ̀lọpọ̀ lè tún mọ́ bínú báyìí pé àwọn kan lòun rántí ò rántí mi máa wà kẹ́fù gan láti béèrè èèyàn gan wọ́n di so ẹ̀yin ló rántí ò rántí àìmọye àwọn èèyàn tó yẹ ká máa rántí ẹjọ́ Ọlọ́run rántí yín o Ọlọ́run rántí yín ẹ má fi ṣe pé ìgbà tẹ́ bá kú rí wa lẹ́ mọ́ rántí wa rárá o Ọlọ́run gbogbo yín lẹ pàtàkì sí mi yọ pàtàkì ṣíọs. at Jesus is Lord wọ́n ní èmi ò gbàgbọ́ Ọlọ́run ní bá àyàn tọ́jú ọmọ o ní tọ́jú ọmọ fún ni. wọ́n mi ìyá Jésù àmúṣẹ̀ dárúkọ yín náà ní etí yín já wọ́n ní ibà kọrin ibà Orlando ọ̀wọ̀ kárí àyà mò ń gbádùn yín yóò dáa fún ìwọ̀n mi. mo sì rí love tẹ̀ sí a. at Paul Kasumu báwa mi ní Ọ̀gbẹ́ni Bobby thanks for the great news casting Ọlọ́run ló lọ pẹ́ báwa mi. the title is Mayegun of Oòduà and not of Yorùbá land èmi náà rí why the disagreement orí ẹ̀ mo ṣe lo caption tí mo lò lánàá pé Aláàfin played into Ooni of Ife's hand. àbí Mayegun Oòduà yàtọ̀ sí Yorùbá torí ẹ̀ mo ṣe ń béèrè question yẹn ìtumọ̀ ẹ̀ náà ni pé Ọọ̀ni náà mọ̀ ẹni tó gbé ìròyìn yẹn tó lọ fi Mayegun kan ọ̀kan lọ́mọ of Yorùbá land sí yẹn ó yẹ kán wádìí ẹni tó kọ́kọ́ gbé ìròyìn yẹn tó fẹ́ dá wàhálà lẹ̀. báàmì Oríọlá Oríṣ wọ́n ní ibà ya èrò dáadáa kẹ tó dá sílẹ̀ o a jẹ́ wípé Aláké àti Olúwo ni wọ́n fẹ́ fi gbága nìyẹn o ṣùgbọ́n àwa máa fi maturity sí àti wípé understanding matters which I expect both of them to apply. Oríọlá Oríṣ from Dallas Texas ẹ wò káàtì ẹni Ọọ̀ni táàmù Ọọ̀ni ò ní dáhùn sí irú nǹkan bẹ́ẹ̀ mo rò pé inú bí Ọọ̀ni náà ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nǹkan wọn ti ń jùlúyàn ẹ̀yìn ọba jù padà yóò lè. bẹ́ẹ̀ náà ni at Ytimi wọ́n ní Aláàfin Ọ̀yọ́ Abímbọ́lá Wádé dàbí oníwà ọ̀tẹ̀ gbáà ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ kì í ṣe mi o Ytimi mo tún ti orúkọ yín dá sí. ẹ wọ́n jẹ́ àfi opportunity ìrìn àwọn ọba wa fín o ẹ̀rí gbogbo analysis tí mo ṣe lánàá mo kọjú wọn síra wọn ní kán mọ́ fúnra wọn gbà bros gbogbo àwọn àkọlé táwọn kan ń gbé gan mi ò bá wọn gbé
nínú gbogbo ẹ̀ a máa gbọ́dọ̀ fún wọn respect torí ẹ wò ó báyẹn bá tara lé rẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́ ìjánu ilé náà ń jà o ìjà ọmọ bàbá kan náà ń jà o bẹ́ẹ̀ bá wá rè torí ẹ̀ mo ṣe ń kìlọ̀ fún alánà ẹ̀jẹ̀ á dá sí jà yìí bí ẹni pé ìjà yóò parí lọ́la ni o ẹ̀ ń bá rè dá sí tó fi sọ̀tẹ̀ ajẹ́pọ̀ lọ́tẹ̀ ló ná wọn ò pè é lọ́lọ́tẹ̀ ò wọ̀dà tí mi. àmọ́ mi Dorcas Rodolu Àtúnṣe wọ́n ní ìyá abiyamọ ló mọ ète àti ọgbọ́n tó fi lè tọ́mọ ju bàbá lọ àpẹẹrẹ tí mo ní ju 20 lọ ṣùgbọ́n kò sí ààyè abiyamọ tó fi ọgbọ́n gba igbó àti kókó kúrò lọ́wọ́ ọmọ rẹ̀ tó bí 3 tí mo fi ojú mi rí bàbá kọ́ wọn abiyamọ kú ọ̀rọ̀ ọmọ from Providence, Rhode Island. At Joyous Foods Catering Service wọ́n ní ìgbéraga ti pọ̀ jù fún Aláàfin ẹ̀yin lẹ́sọ̀ bẹ́ẹ̀ o dárúkọ yín gangan sí. At mọ́mí Florence Ọlábísí àkànká 5 lines ń bẹ̀ ní Ògùn wọ́n ní Mr. Bobby ní ọjọ́ àti aláyé ti dáyé Ọ̀ọ̀ni ní olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá ní Káàárọ̀ Oòjíire àti wípé Ifẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ti sàn wá níbo ni Ọ̀yọ́ ti sàn wá kí ló dé tí ó jẹ́ wípé Ọ̀yọ́ ní gbogbo nǹkan ti máa ń dàrú ọjọ́ wo ni man ọba Ọ̀yọ́ yìí man ọba lẹ́ ń pè ní man yìí fẹ́ bá ilẹ̀ Yorùbá jẹ́ tí ó jà ní gbogbo tí ó jẹ́ pé gbogbo ìgbà kí ló dé ọ̀dà ẹ̀sìn mọ́ mi àti mú point mbẹ́ bẹ́ẹ̀ náà ni àtìmọ́ mi Moradeyo Alaba wọ́n ní Obi this is the way of disrespect and distraction and political responsibility of our king instead of standing to the truth of not slavery their peoples into the hands of Fulani terrorism invading Yoruba lands generally for protection they both know the truth but whatever they did in the eras will also be part of our history in future their names will also be remembered. At Clement Ọládẹjọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo sọ fún yín níjọ́ sí pé Aláàfin yìí wá torótoró ni ẹ sọ òun rántí ṣé mo sọ fún yín nígbà yẹn nípa ti Ọ̀yọ́túnjí ṣé kò ṣẹlẹ̀ kí oníkúlùkù wà ní ààyè ẹ̀ ṣe rí wípé ọ̀rọ̀ moral fún irọ́ ni ọ̀rọ̀ Yorùbá nation ìyẹn ò yé mi o kí ló kan Yorùbá nation bẹ́ẹ̀ ọ̀rọ̀ ó ké pé bóyá kò yé mi bẹ́ẹ̀ ni ẹja dé ọ̀dọ̀ at fun mate air breeding mo máa ń fẹ́ pé wọ́n fún mi wọ́n ní àmì o ẹ̀mí ló sọ fún yín fún mi Fúnmilọ́lá ní orúkọ mi ó dàgbé wọn kúkú mọ̀ pé Fúnmilọ́lá o torí fún mi ni mo kọ́kọ́ mọ̀ ń rí ní fun mate yẹn ẹ mọ̀ pé kọ́pọ̀ ni ó sì gùn yóò ṣe àná o àyà ti lè rí náwó rẹ̀ ó ti lè jẹ ìpápánu tán o bẹ́ẹ̀ náà ni ìyá Mọ̀dínà Solomon wọ́n ní come and so many singles mothers who raise wonderful children prospective children I'm a single parent of 3 children boys and 1 girl they are still growing wonderfully well alhamdulilayi rabbil alamin adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ ọ̀rọ̀ ńlá ni kì í ṣe pé bóyá ó ní ọmọ òní soríire ṣé bẹ́ẹ̀ mi náà fi tèmi ṣe example mi náà sá lọ ọmọbìnrin ṣùgbọ́n ìlàkọjá yẹn ní agbára tó yẹ kóbìnrin kọ́ ọmọbìnrin bó ni bàbá ṣe fẹ́ kọ́ bàbá gan tí ò mọ̀ n tó yẹ kọkùnrin kọ́ ọmọkùnrin bó ni mọ̀mọ́ ṣe fẹ́ kọ́ you cannot play the role of a man kò possible Ọlọ́run ló ràn wá lọ́wọ́ táyà àwọn yẹn fi dáa so ẹ má jẹ́ ká bí bá a ṣe lè underplay role obìnrin náà la lè underplay role ọkùnrin ẹ wá èmi ó sòótọ́ fún nítorí mo là kọjá mo sì mọ̀ pé ẹ̀yin náà là kọjá ẹ wá sọ ohun tójú yín rí kálọ́kùnrin wà pẹ̀lú yín ni ìbádùn ìbálárin jù báyìí lọ ṣùgbọ́n a dúpẹ́ mi ò ní ọmọ òní soríire ọmọ tèmi náà ó yàn rè ṣùgbọ́n ìlàkọjá yẹn òun là ń sọ pa ẹ̀. bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ mọ́ mi Stella Odele wọn náà Ọ̀gbẹ́ni Bobby lórí ìbéèrè yín obìnrin tó bá strong tí ó dẹ̀ níṣẹ́ lọ́wọ́ á tọ́jú ọmọ ní Europe but in Nigeria tí kò sí owó á difficult but ní London yìí o àfi tí kò bá ní self discipline á lè díẹ̀ o. at Bira Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wá bí a ṣe gbọ́ nínú ìtàn Aláàfin kọjá ààyè wọn nítorí wọ́n gbé Ifẹ̀ wá sí ilẹ̀ Yorùbá ìfẹ́ wọ́n gbé ìfẹ́ wá àbí ìfẹ́ náà ni bàbá wa Aláàfin sì ní ẹ̀gbọ́n bí Ọ̀ràngún of Ìlá bóyá ni ìṣe number 4 tàbí number 5 Aláàfin nínú ọmọ ìyá wọn Ilé Ifẹ̀ ní gbogbo wa mọ̀ pé a ti ṣẹ̀wá Elédùmarè àbáwa kó sí gbogbo wọn nínú àmì in fact bí tẹ́ parí ẹ̀ sí yẹn ó dùn mọ́ mi nù. Mọ́ọ̀mí Dọlápọ̀ Akins ogun díẹ̀ o àákàbí 5 kìíní ń bẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Obi mi nítòótọ́ ibà ambassador oníròyìn wa congratulations to Ayéfẹ́lẹ́ on his new car lórí Aláàfin àti Ọ̀ọ̀ni Ọlọ́run á bá wọn parí ẹ̀ in fact mo like ẹ̀ bẹ̀ sí dásí each of them know their history they know their role and know what to do the problem they have is their age they don't have to respect each other. Ó dà mọ́ mi ẹ ṣeun ti get the point yín wọ́n ní ire o my brother from Dallas Texas Dolly from Dallas Texas peace n ò rí dáadáa ṣùgbọ́n mo mọ̀ pé yóò wà ń bẹ̀. Mọ́ọ̀mí Hamidat Okoro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby minister of undiluted current news more grace blessing strength amen
Almighty God will perfect everything that concerns you and yours forever and evermore. Amen. And you too, mommy. Wọ́n tẹ love sí nǹkan panu ipò rẹpẹtẹ wọ́n tún ní ṣọ́ọ̀pù knuckles. Àtàbàtì Ajíbọ́lá wọn ní abala Sanawole not comment section sáà yọ̀ọ̀dà fún ẹnu mi yọ̀ ni. Mo lọ ń pe abala Sanawole ní comment section. Mọ́mí Oyèmí Sàlámù ìbílẹ̀ wa wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby irọ́ ń rewájú of Nigeria ní àwọn olórí Nigeria oyè ńlá. Wọ́n ò ní sọ iye wọn ò ní sọ iye tí wọ́n ń gbà fún ará ìlú kò sí ẹni tó béèrè ẹjọ́ lọ́wọ́ wọn 1.5 million naira ẹ̀ ní ran ààrẹ yín lọ́wọ́ kí wọ́n fún àwa ní Yorùbá Nation I10 ìyẹn ni ó jẹ àwa lógún ẹ bá ń wo kíní dáadáa o kí wọ́n fi sì mọ́ kọ kíní dáadáa tẹ́lẹ̀ o kí wọ́n tú ọwọ́ lọ́rùn olóyè Ìgbòho Yorùbá Nation going back wọ́n tẹ love ṣe that is a simple mistake mo ti bá yín correct bẹ́ẹ̀ náà ni Àtìbọ́lá Sàdí Olúbùnmi wọ́n ní the allowance is more than the basic salary they collect bẹ́ẹ̀ ni gbogbo alámọ̀ wọ́n kàn fi basic salary bójú ni. At Joseph Ìwọlódé ẹ bá ń family bá mi ẹ dáríjì mi ẹ má tara yín jẹ iye tí wọ́n sọ pé wọ́n ń gbà lágbọ́ iye tí wọ́n ń kó lọ ilé lójoojúmọ́ ń kọ́ bá mi tọ́lẹ̀ sọ. Mọ́mí Janet Adégbẹ̀dẹ kọ́mẹ́ǹtì tó ní ìgún o bó la ṣe ṣe òwò kọ́mẹ́ǹtì mò ń wò wájú rìnrìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun ojú dẹ̀ ń tì mí lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni kí Aláàfin bọ́ aṣọ ìgbéraga sílẹ̀ wọ́n pa wá bó la ṣe pa àwọn jásípò àgbà ẹ jẹ́ ká máa wo ibi tí wọ́n máa bá dé Yorùbá Nation lọ́nà àbáyọ wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. àtàbí ọdún Adéyẹmí wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby mi báyà mi ọ̀dà fún yín òtítọ́ ọ̀rọ̀ ni ẹ sọ nípa ti ọ̀pọ̀ ọkùnrin àti ọ̀pọ̀ obìnrin o èmi náà ń là kọjá lọ́wọ́ báyìí láti bí ọdún 10 nítorí náà bí ó ṣe jẹ́ ni ẹ ti sọ yẹn yóò dára fún wa mi ò Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Concept wọ́n ní any title that has Yoruba land emanates from the palace of Ọ̀yọ́. At Formate Air Braidings wọ́n ní ẹ dákun èbò mélòó ni mo gbọ́ tí mi ò tún ní sọ Yorùbá wà láì ara máa ń já mi jẹ tí ènìyàn bá ń sọ English lẹ́gbẹ̀ẹ́ mi ò tiẹ̀ gbé èbò mọ́. At Kẹ́hìndé wọ́n ní Bobby mi ẹ̀ka àsán ẹ̀kú rọ̀lẹ́ ẹran tí ẹ̀ ń sọ ẹran òbúkọ bẹ́ẹ̀ ni ní ẹran mìíràn ní àgbò Yẹmi 16 Texas mọ́ mi yọ̀ dà fún iṣẹ́ láìkẹ́ ìmọ̀ ọ̀rùn o ṣùgbọ́n inú ọbẹ̀ gan ìmọ̀ òórùn ẹ̀ sì máa jẹyọ ṣùgbọ́n wọ́n dùn. Bọ́lárinwá Arówólò wọ́n ní I'm so ashamed of Yoruba Obas most especially Ọọ̀ni and Aláàfin this Aláàfin may be a violent person wọ́n gbòòrò wa ni ó ń jọ bí ẹni pé ìwà àṣàgò yọ̀nà lójú yọ̀nà lẹ́nu ó ń jẹyọ lára wọn. As Victoria Soyade ẹ̀kọ́ mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi I give glory to God because by his grace I was able to raise my boys and only get right from nursery school to university level ẹ̀yin nìkan ọ̀gá ìlàkọjá ṣe ó sọ̀tọ̀ọ̀tọ̀ kódà dókítà wà nínú wọn àwọn tó kù náà sì jáde university wọ́n sì ṣe dáadáa in their relative fields all a woman or man needs in that situation is to forget about another loving relationship and face the children with prayers and discipline. With time the glory of God will show in their children. Ṣé wàá relationship tẹnìkan gbàgbé yẹn náà òun náà tún ṣe kókó téèyàn bá rí gidi mo fi condition sí o bí èèyàn bá rí gidi òun náà tún ṣe kókó torí ọmọ mi obìnrin tí mò ń sọ by error of commission of error of omission ló fi wọn ṣe lé gbogbo bó ṣe yẹ kó dáná ó wá di ìyá àwọn àbúrò rẹ̀ àpàpàǹdodo ọmọ ìgbà náà tó ṣẹlẹ̀ ọmọ ọdún 11 sí 12 ló wá di ìyá àwọn àbúrò ẹ̀ wá ń wò bí ìyá wọn ó gbomijé lójú mi gan gbà náà kò rí èwe ṣe kò rí èwe tó yẹ kó jẹ́ ọmọ kékeré tó yẹ kó jẹ́ kó mọ play kò rí ṣe tẹ́mi ò sì ní bá tèmi lọ́hùn ò ní lọ jábí wọn ó sì bọ́n sì jẹun ó dalẹ́ láti 5 o'clock tá à ń sọ nìyẹn oh my God bẹ́ẹ̀ náà ni at Clement Ọládẹ̀jọ wọn ní Ọ̀gbẹ́ni Bobby kò yẹ kí Tinubu máa gba owó kankan mọ́ àti 1.5 million yẹn náà kí ló fẹ́ fi owó náà ṣe oúnjẹ ọ̀fẹ́ kò sí owó ilé kò sí owó mọ́tò kò sí ti yacht ni aeroplane tó blow nǹkan ṣé kan blow ni ìtànjẹ ní gbogbo ẹ̀ bẹ́ẹ̀ náà ni báàmì rẹ́mìrẹ́mì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aláàfin is the king of Yorùbá but Ọ̀yọ́ is just the capital of Yorùbá land gbogbo àwọn tó ń rọ̀nù mouth sí bàbá Aláàfin when Benin Kingdom conquered Ile-Ife. The same Aláàfin rescued Ile-Ife from them in 1835. All of you that irọ́ ẹ mọ́ sọ̀rọ̀ wò yẹn ẹ mọ́ jà rí yàn fún bí ẹ mọ́ jà rí yàn kankan fún torí mi náà nígbà kan rí yín fún mo ti sọ pé àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀yin náà sọ ti yín ní ìsìn àwọn kan náà lẹ́yìn náà wọ́n lẹ́yìn náà rọ́ọ̀nù máùtù ni
ẹ̀bi gbogbo wa ṣé mi ò rọ́ọ̀nù mouth ṣé ẹ̀bi gbogbo wa wá ní àbẹ̀yẹ àwọn méjèèjì tán kóra wọn ta bí ọmọ ìjọ mẹ́jọ. ṣùgbọ́n tẹ́mi mọ̀ ní wípé òǹkálùkù ó fi máa yẹ rẹ̀ bẹ́ẹ̀ ni bíjà ìbá ti parí okùn fẹ́yìn á fi yí sí ni ẹ mọ̀ wò ìjà yẹn ti wà ńlẹ̀ tipẹ́ torí èmi náà mọ̀ ń wà ní àwọn tó mọ̀ ní ẹ mọ̀ jẹ́ kán jà ẹ jẹ́ kán jà báyìí kí gbogbo ẹ̀ tán lẹ̀ ṣùgbọ́n ìjà tó gbọ́dọ̀ parí ni o àwa tá à ń dá sí kọ́mẹ́ńtà àwa tá à ń sọ̀rọ̀ ẹ jẹ́ á sọ̀rọ̀ níwọ̀nba ẹ jẹ́ á sọ síbi tí ó parí sí. Ọ̀mí Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí a wo ọ̀rọ̀ àwọn ọba wa méjèèjì yìí ní ilẹ̀ Yorùbá yìí súnmi bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti bàbá wa Aláàfin ti ìlú Ọ̀yọ́ Ọlọ́run yóò bá wọn yanjú ọ̀rọ̀ yìí o kí wọ́n jọ̀wọ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá rí ọ̀nà láti gba ilẹ̀ wa Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan ọ̀pá mọ́ Ọ̀mí Tóyìn ọ̀dà fún wọn sọ̀rọ̀ wọn bú ọba kankan náà méjèèjì ẹ wo kọ́mẹ̀ntì wọn. At Adesola Olútóyìn Sunday wọ́n ní ẹ̀ka alẹ́ òbí àti àyàmọ́ mi mo kí yín o wọ́n ní akú iṣẹ́ ìlú ẹ ò ní ṣe lásán mi o àtẹ̀yìn náà Gbáǹkọ́gbìn ní orin àkọwọlé ti àṣálẹ́ yìí ìgbà wo la fẹ́ dá báǹdì sílẹ̀ báyìí òbí ti àyà àti àwa ẹlẹ́gbẹ́ ti múra sílẹ̀ o grandma àwọn ìbejì láti UK wọ́n tẹ dùrù ẹ ti ra instrument already. Àtìmọ́mi Adéṣọlá Ọládèjì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìranu ní gbogbo ìjà tí wọ́n ń jà ayé ti làjú ọ̀rọ̀ ńlá. At Abayomi Orufai bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ibà jẹ́ kó yé wọn father's contribution to any children's upbringing is unquantifiable. Ìbẹ̀rù bàbá alára ọmọ kì í ṣe kékeré ibi tí bàbá ti máa fi ojú bá ọmọ sọ̀rọ̀ tó bá mú ṣe tí ìyá bá ṣe she dey play ní o so single mother can't train a child. So irọ́ ẹ̀ mọ́ fi condition yìí sí. Anybody can train a child successfully. Àwọn ọmọ máa yanjú ṣùgbọ́n tá à ń sọ ni wípé ìlàkọjá yẹn ó máa mú wọn láyà ó máa mú wọn lómi gan at the end of the day àwọn ọmọ yẹn á yanjú wọn á yàn ṣùgbọ́n by error of commission error of omission yóò le gan o. ẹ wá rí ìdí táwọn yẹn fi gbọ́dọ̀ wà successful ni wípé kì í ṣẹ̀bi wọn pé bàbá wọn sá lọ bàbá tó sá lọ náà ó yẹ kí ẹ̀rí ọkàn mọ́ jẹ́ bí ó bá wà ní. ó lè jáde ọ̀dọ̀ at Ọlágòkè Claudius wọ́n ní ta ló fi Aláàfin joyè níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti gba ìwàṣẹ̀ ẹ̀ sì bá wa dáhùn ẹ̀ ẹ tún gbé question lé aláyà àmọ́ retí yín lọ́la ẹ bá wa dáhùn ẹ̀. At Kate Kukunana Joyce wọ́n ní I'm grateful to God that people are coming out of this evil going on. I have been saying this for a long time. Dangote is spying Nigerians systematically, not today. There should be government departments recording all the people that Dangote drugs tó ti pa. Ó pààyàn gan. Àmì Rahimi Yusuf wọ́n ní àbọ̀rúbọ̀ Ọ̀gbẹ́ni Bobby bí Kano bá lè bàjẹ́ kó bàjẹ́ Yorùbá nation ní ò gbọ́dọ̀ bàjẹ́ Yorùbá now àbọ̀ ìbọn ṣiṣẹ́ bá mi. At Babade wọ́n ní man the big Bobby Ọlọ́run the biggest wọ́n ní well done sir the Aláàfin and Ooni are being controlled by politicians to distract us from Yorùbá nation ní jàre wọ́n tẹ lọ́ọ̀fù sí àwùtọ́ ọ̀rọ̀ lẹ́kùkù sọ torí ìjà tó yẹ kọ́ mọ̀ jà ní ìsìn ni wípé ta ni ó kọ́kọ́ lọ bá rẹ tí ó bá sọ̀rọ̀ Sunday Igboho ìwọ ló kọ́kọ́ lọ àbí ṣé ìwọ ló kọ́kọ́ lọ àbí kájọ kọ́wọ́ rìn competition healthy competition tó yẹ kọ́ mọ̀ ṣe nìyẹn àbáwò láti lé gbogbo àwọn tí ń pààyàn yìí ọ̀rọ̀ Kwara níbi táwọn Yorùbá ti ń jìyà ó jẹ wá lógún n tó yẹ kán mójú kan gbájú tì. Àmì fọlọ́n sọ́ta nímọ̀ làwọn ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àtàtà ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ kọ̀má ǹjẹ́ kò ti di Olúwo kejì kọ̀má ṣé ọba wàhálà lónìí problem lọ́la full stop kí ló dé sí òmìnira Yorùbá kò jẹ́ wọ́n lógún ní full stop mo ń bá yín fi sí báyìí bá mi ó bá ti dọ̀la ń mọ̀ retí gbogbo full stop yín bẹ́ẹ̀ o Ọlọ́run wọnú wọn full stop Yorùbá nation no going back wọ́n tẹ love sí àti nǹkan panu. Ó dá o ẹ káàbọ̀ padà o adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o dáadáa lábálé èmi náà ti ń dúró dè yín bó o ní sáàyà ṣe yín dáadáa sí ò pariwo jù ẹ láìkẹ́ bó ṣe pariwo ó dá ambassador àyà òun ò rí ìjòyè ń fẹ́ àti lè ó dá o mo gbọ́ pé Ìbà Gani náà ti dá sí bẹ́ẹ̀ náà tí wọ́n ti ń rally round pé àwọn àgbààgbà wọ́n ní bàbá méjì níjà àwọn òsì lè mọ̀ wọ́n rìn mí rò pé òwe Yorùbá ló sọ wípé mo ní instead èmi rò pé òwe Yorùbá ló sọ wípé àgbà kì í wà lọ́jà kórè ọmọ tuntun ó wọ́ ṣùgbọ́n orí àgbà ò ní ìwọ́ lágbára Ọlọ́run wọ́n jẹ́ ń yí òwe padà bọ́ sí pàánù ẹ̀yà àti lẹ́bẹ̀ẹ́ ṣùgbọ́n a gbọ́ wípé Ìbà Gani ti gbé ìgbésẹ̀ mú ló dáa bẹ́ẹ̀ wípé wọ́n ní o gbọ́dọ̀ síjà wọ́n bá tiẹ̀ wá jà kì í ṣe níta gbangba ṣùgbọ́n gbọ́ àwọn èèyàn náà sọ pé ní tí Aláàfin ṣe pé ó kù díẹ̀ káàtó pé bẹ́ẹ̀ bá tiẹ̀ pè wọ́n ṣàkíyèsí pé kì í ṣe kẹ́ ẹ mọ́ dúnkùkù lajà pé 48 bọ́ ó sì mọ́ fúnra wọn ní 48 ní kò tí ẹ yẹ kírú ẹ̀ wáyé
bàbá lọ́jọ́ sí gan wọ́n ní wọ́n dẹ̀rú ẹ̀ wò náà aláàfin tó ti jẹ sẹ́yìn àti àwọn Ọ̀ọ̀ni wọ́n bára wọn jà débi pé wọ́n mọ̀ fúnra wọn ní 48 níta gbangba. Mo gbọ́ pọ́n náà kọ lẹ́tà sí ṣé Babangida náà irọ́ Babangida kọ́ ló wà lórí oyè ńgbà náà mo gbàgbé ọmọ Yorùbá ní ológun kì í ṣe Ọbásanjọ́ ọmọ Yorùbá kan ṣé àṣe mo ti gbàgbé orúkọ máǹtàn ló wà lórí oyè ńgbà náà pé wọ́n kọ lẹ́tà ńgbà tí wọ́n fẹ́ fi èèyàn kan jẹ kinní kan bíi akọgun of Yorùbá land ọmọ Tọ́fà ṣé Tọ́fà ló fẹ́ fi jẹ́ NRC tó bá Abíọ́lá ṣe kinní ńgbà náà tán jọ kojú ara wọn afa Abíọ́lá Ọ̀nà Kakanfò sì wá lè rí fọmọ Haúsá jẹ mo ní sítórí yẹn yàtọ̀ ṣùgbọ́n wọ́n sì pè àkíyèsí ara wọn sí lẹ́tà tọmọ Nàìjíríà gbọ́n tètè mọ̀ pé wàhálà wà láàrin wọn. Ó dá o ẹ káàbọ̀ padà ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan olómi tútù àti nǹkan panu tẹ́mọ̀ sọ̀rọ̀ àdìjà kọ́lọ́run wá gbé wa débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn tòní. Bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín kó kálé kó kápá ànípẹ́ rárá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ó interest mi gan ìròyìn yìí. Former NNPC boss ọ̀gá pátápátá Mele Kyari tí gbogbo àti ń pariwo pé kán mú kán yẹwọ́ ẹ̀wò kán mú tí sàn sá kiri tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dì wọ́n ní wọ́n ti ń probe ẹ̀ lọ́wọ́ mo ní praise the Lord ṣùgbọ́n kán wá probe ẹ̀ dáadáa ni o torí mo gbọ́ wípé inú ń bí specially ni o wọ́n ní inú ń bí Pastor Korede EFCC ọ̀gá EFCC wọ́n ní inú ń bí wọn gan pẹ̀lú bí gbogbo àwọn tó wà nídìí NNPC bó ṣe sowó òlù kúmọkùmọ àwa àwòye tán máa rí gbà lọ́wọ́ rẹ̀ torí wọ́n ti gba $5 billion kan wọ́n ti gba $10 million kan wọ́n sì ní ká máa retí lọ́sẹ̀ yìí wọ́n wá sọ wọ́n ní the Federal High Court in Abuja on Tuesday ordered the temporary freezing of 4 bank accounts linked to the immediate past Group Chief Executive of the Nigerian National Petroleum Company Limited Mr. Mele Kyari over allegations of fraud. Ẹ sì mọ̀ pé àwọn YouTube kan náà wọ́n gbé placard kiri gbogbo àwọn embassy US embassy UK embassy ní Nàìjíríà wípé àwọn ará bíi wọn kò wò jẹ wọ́n fẹ́ kàn probe wọn kàn mọ́ fún wọn visa mọ́ ṣùgbọ́n wọ́n á ní justice in whatever bá ti gbọ́ justice in whatever kẹ́ ẹ ti mọ̀ wípé bàbá yẹn try ń gbogbo àwọn adájọ́ wọ́n wá náà sọ wípé I have listened to counsel for the applicant and reviewed the affidavit evidence exhibit ìyẹn wo ẹ̀rí tán kó wá tí wọ́n kọ́ lẹ̀ and wọ́n láwọn rí application yìí gẹ́gẹ́ bí meritorious and it is hereby granted as prayed. kan rí gbẹ́sẹ̀ lé wo àkáǹtì ẹ̀ gbẹ́sẹ̀ lé kó mọ̀ sòwò ń bẹ̀ kó mọ̀ sì tẹ́ ń kọ̀bọ̀ mẹ́ ẹgbẹ́ ẹsẹ̀ lé bẹ́ẹ̀ bá ti wá gbẹ́sẹ̀ lé tán sẹ́ẹ̀sì mọ̀ wípé kò tí ẹyẹ kan jẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́ wọ́n ti gbẹ́sẹ̀ lé kán sì jẹ́ kówó mọ́ wọ́ bẹ̀ ká sì rí mọ́ tú àwọn owó kan sì mọ́ wọ́ bẹ̀ ṣùgbọ́n èyí tí wọ́ bẹ̀ ti pẹ́ wọ́n á lè tírèsì ẹ̀ báńkà tó bá sì rèé ṣèṣekúṣe tó bá tírèsì ẹ̀ dé bó ni transaction lè ṣe miss tí ẹ bọ̀ ọ̀nà torí ọ̀pọ̀lọpọ̀ owó ló miss àṣírí láríjà rẹ̀ bígbà téèyàn ń da omi sínú ajáde apẹ̀rẹ̀ ní ọ̀bọ Mele Kyari ojoojúmọ́ bíi 3 months ni wọ́n á gbé àwọn Nàìjíríà sórí scale refinery á ṣiṣẹ́ in the next 2 months á ṣiṣẹ́ in the next clinic á ṣiṣẹ́ nígbà tá a kóró ìjọ tá a bẹ̀rẹ̀ sí pariwo ní lórí ní December last year tán ló ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọ́n ní kerosene lásán wọ́n rí yọ ńbẹ̀ wọ́n ń parọ́ wọ́n fi rọ́ borọ́ wọ́n náà fẹ́ tà lẹ́nu ọjọ́ mẹ́ta iná o kọ́lọ́mù mọ̀jẹ̀ kí bọ̀dà ojú la rí kọ́lọ́mù mọ̀jẹ̀ kan tọwọ́ ara wọn bọ̀ sọ̀rọ̀ bọ́n bá máa tà kán tà kán mọ́ jẹ̀gùn mọ́yán kán mọ́ forí wọn kó skibọ̀ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lábẹ́ Mele Kyari kán bẹ̀rẹ̀ on a clean note tó bá máa tà kán tà á ẹ já kó ń bẹ àdúrà ni ẹ mọ́ gbà o kí eléyìí mọ́ tún di pọ́ńtọ̀ kó mọ́ tún fìdí jálẹ̀ kán probe ẹ̀ bí àbá tọ́ sí bíi ti Ọgbẹ́ni Emefiele wọn àti ìfilẹ̀ o tí yà bá tọ́ sí kán mú náà pamọ́ ní ti ẹ̀fẹ̀ kán mú pamọ́ ni kán máa jẹ́jọ́ láti inú kìíní. I'm going to stay away from this court case and I rather focus on the NNPC as it is and the tragedy that we have been faced with in that institution, especially when it relates to the refineries. I mean, the case is the case. The SAFU has gotten might be investigating this. And I mean, the last decade, for example, some reports said that we spent about $18 to $25 billion on turnaround maintenance of our refineries. Yeah. Yet, we don't have a single drop of petrol from them. You know, the last one for Port Harcourt refinery was about $1.5 billion. And then we were promised that, or it started
with a lot of glamour, despite several promises, and he's going to start finally to start producing petrol, and again he didn't. The next one was also Warri Refinery. Almost more than $500 billion was spent on it, and then nothing happened. Then Kaduna Refinery, about $800 million. So that's the tragedy of Nigeria. You ask yourself, why are we spending this so much money, and then why are we not getting the results? Now, because the story that you read down through your rundown has tied into the tenure of the former NNPC MD. We have spoken about his tenure here when he left the post. Indeed, we say we don't do politics in this program, and one of the times we commended the president was when he did the change of management in NNPC, starting from the board of directors and to the management team, where he, for the first time in our country, he brought in professionals who had track records and who can stand on your own to look after the affairs of our oil national oil company, and that was basically that. So, how might the case affect the oil sector? It's still investigation phase. We don't know what's that's come of it, but this has been there. It has simmered. There's been so much rumor, so much leaks. Billions of dollars found in people's accounts, and so on and so forth. So let's see how they investigate from beginning to the end now, right, and see the outcome. When we look at it, sometimes we just say the chariot were first. When you look at NNPC, you say compare NNPC to the other national oil companies. Where do we stand? Look at Aramco, for example. Look at Petrobras. Look at Petronas from Malaysia, and so on and so forth. How they're properly run. Look at even our local LNG here. How it transfers profits and dividends every year. So the issue, we know what to do in NNPC, and let us do it right. The refineries also know what to do. Let's just do it right. But politics, interference, and so many things have prevent us from doing that, and we hope that this time around that will happen. Talking about your case again, Abi, the case again about Abi is I'm hoping that one day public officials will leave their tenure, end their tenure, and their visitors will not be EFCC or the police authorities. ṣé ẹ ti rí olójúràngòdò yìí àti ń wá kan mú sọ́wọ́ ti pẹ́ gbogbo ń tà sí ń gbọ́ inú mi dùn wípé wọ́n ní inú ń bí kí n mọ́ lo inú run ó lè mọ́ yé wọn dáadáa inú ń bí ọ̀gá EFCC gan fúnra rẹ̀ wípé ṣé bí èèyàn lẹ́yìn náà èèyàn bíi tàwọn ẹ sì ń yan àwọn jẹ gbogbo alágbàpọ̀ yẹn wọ́n yàn wá jẹ torí ẹ̀rù ti ń bá àwọn èèyàn pé probe yìí ṣé yóò débì kan wọ́n ní yóò débì kan wọ́n ní ẹ máa wo ìgbẹ̀yìn Mele Kyari wọ́n ní bíi ti Ọ̀gbẹ́ni Emefiele wọ́n ní bó ṣe máa rí nìyẹn mú ní kó rí bẹ́ẹ̀ kó jù bẹ́ẹ̀ lọ tí ẹ̀ gan gbọ́dọ̀ ju ti Emefiele lọ torí ilé agbára powerhouse méjì tí Nàìjíríà ní náà nìyẹn tó sì mówó wá kó tiẹ̀ tó dé World Bank àgbà pé World Bank ló ń kó gbogbo owó sọ́wọ́ mo ní World Bank CBN ló ń kó gbogbo owó sọ́wọ́ ṣùgbọ́n ọrọ̀ ajé orí ibi tí ọrọ̀ ajé Nàìjíríà wà ìyẹn foundation òun náà ní epo ara tó jẹ́ kan báyé Nàìjíríà jẹ́ pàápàá jùlọ lórí ọ̀rọ̀ subsidy tó fi ń ṣe bàbá kérésì sáà káàrẹ̀ Tinubu tó wọlé ẹ máa gbàdúrà ẹ jẹ́ kọ́wọ́ ba Ọ̀gbẹ́ni ká tiẹ̀ rí èèyàn kankan fi jófin by miracle by spirit by gbogbo ẹ̀ by kabash èyí tẹ́ ẹ bá mọ̀ ń kí ẹ jókòó sórí awọ ìṣẹ̀ṣe ọlọ́sì dá iṣẹ́ ọdún ìṣẹ̀ṣe ń lọ lọ́wọ́ ẹ fàdúrà tí wípé Ọlọ́run ò ní jí ó bọ́ ń bẹ̀ abẹ́ ìrántí rẹ̀ ni Mele Kyari onígò kìíní ni o ẹ fàdúrà ọmọ rẹ̀ kú nígbà tó ń ṣe ìjọba o síbẹ̀ náà ń lọ ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dí ń travel bó ṣe wù ni o yóò fẹ́ tẹ́ẹ̀mẹ́jọ abẹ́ẹ̀mẹ́wàá tó ń promise àwọn ọmọ Nàìjíríà tó sì ń fẹ́lẹ̀ ọmọ Nàìjíríà tó sì ń gba owó ribiribi tán sì ń ná àná dànù wọ́n fojú bàbá Fẹ́mi Fálànà wọ́n fi hàn ìmọ̀ tí bàbá yẹn tí wọ́n bẹ̀rẹ̀ investigation wọ́n tójú bọ gbogbo ẹ̀ ìkànnú àwọn iléeṣẹ́ tán gbé iṣẹ́ fún ní Tàlùmbì ìyún tún kọ lẹ́tà ránṣẹ́ ó dúnkòkò mọ́ bàbá Fẹ́mi Fálànà wípé wo Nàìjíríà ló ti lẹ́nu ọ̀rọ̀ tán bá ń sọ̀rọ̀ nípa òfin mọ́ gbé sára rẹ̀ kọjá mọ́sálásí wa àwọn ò dì pẹ̀lú rẹ̀ o bàbá yá dákẹ́ jẹ́ ẹ já wa lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹ já lọ sí ọ̀dọ̀ àwọn DSS níbi tí wọ́n ti ń kàn pa tó ti ń sọ nílé ẹjọ́ wípé ó léwu àwọn tí wọ́n rí ìpààyàn ní Ọ̀wọ̀ ìkan la tún mú wá fún yín tán pààyàn ní Katsina nínú mọ́sálásí èèyàn tán pa lọ́wọ́ nígbà nínú ṣọ́ọ̀ṣì náà wọ̀ lọ 40 people táwọn èèyàn farapa yánnayànna wọ́n pa 15 èèyàn sẹ́wọ̀n pé èrò kì í pọ̀ ní mọ́sálásí bá náà àfi tó bá jọjọ́ Jímọ̀ kì í sì sọjọ́ Jímọ̀ lélẹ̀ ìṣẹ̀lẹ̀
wọ́n ní the defendant àwọn tí wọ́n fojú wọn hàn tí wọ́n fẹ̀sùn kàn Idris Abdulmalik Omezia, Kazim Idris, Jamiu Abdulmalik, Abdulalim Idris, Mọ̀mọ́ Òtúọ̀ Abubakar, gbogbo orúkọ tẹ́tẹ́ gbọ́ yìí orúkọ àwọn mùsùlùmí ní orúkọ àwọn ọmọ ilẹ̀ Haúsá. Wọ́n wá ní wọ́n link wọn mọ́ Al-Shabaab, kì í ṣe terrorist group tó wà ní Nàìjíríà. Wọ́n jọ bẹ́ẹ̀ ni pé Sudan làwọn ilé ìwà. Wọ́n wá ní nígbà tí wọ́n kó wọn lọ sí ilé ẹjọ́ ní àwọn abẹnusọ àwọn agbẹjọ́rò wọn wọ́n bá ń rawọ́ sí my lord wípé ẹjọ́ ẹ jẹ́ kán bẹ́ẹ̀lì wọn pé ẹjọ́ ẹ jẹ́ kán máa ṣẹjọ́ láti ilé. Ní agbẹjọ́rò prosecutor àwọn DSS bá dìde wípé irọ́ àwọn ò ní gbà my lord sir ẹ jẹ́ káwọn sọ tẹnu àwọn bàbá kẹjọ́rò wọ́n ní àwọn kọ́kọ́ fẹ́ bẹ̀bẹ̀ pé àwọn olùjẹ́rìí táwọn fẹ́ kó wá pé kán jẹ́ káwọn bojú wọn nítorí báwọn bá bojú wọn táwọn ará bí ìrí wọn pé irú fídíò tá a fi hàn lánàá tí kírímínà kan tán mú tọ́lọ́pàá mú tó ń kìlọ̀ fún kírímínà wípé àwùjọ wọn mi ò lè lójú wọn ń yà lọ òun ò lè lójú wọn ń yà lọ nínú ẹ̀wọ̀n o tó ń bá padà dé òun bọ̀ wá foro yaró lára òun àtẹ̀bí rẹ̀ ìdí tẹ́sí mọ́ ń gbọ́n gbà míì tó jẹ́ pé wọ́n á kàn lẹ́fù ẹbí kan lọ ẹni mọ̀dí tán ṣe pa wọn. Ọlọ́pàá yẹn gan lè ti gbàgbé tó ṣe torí ẹ̀ náà ṣe ní kí wọ́n bò wọ́n lójú. Justice ló ń grant wọn eléyìí náà rí bàbá ìwé tè náà látún wá mẹ́ o bàbá yìí gbìyànjú gan mo ṣe gbọ́ ìyẹn adájọ́ àṣẹyìnwá àṣẹyìnbọ̀ DSS wá ní àwọn tó ń gbọ́ pé àwọn accomplice wọn tí wọ́n jọ ṣiṣẹ́ yìí àwọn tó jẹ́ sponsor wọn pé wọ́n ti ń lọ káàkiri wọ́n ti ń tẹ bọ́tìn èèyàn mímọ́ níyàn pé àwọn ò ní gbà tán bá fi wọ́n lẹ̀ kankan rìn gbèrègbèrè pé wọ́n lè ṣe àkóbá mi alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì pé wọ́n lè nà yẹ́ kán rè wá agbára kún agbára pé nídìí èyí àwọn ò ní gbà kí wọ́n béèlì wọn. nígbà tí adájọ́ máa sọ̀rọ̀ adájọ́ ní àwọn máa sún ìgbẹ́jọ́ sí on the 10th of September wípé àwọn ọmọ bóyá kán béèlì wọn àbí kán mọ́ béèlì wọn o. Ẹ bá ń tẹ̀sí ní lábẹ́rẹ́ ẹja gbọ́rọ̀ lẹ́nu prosecutor. At the court, the prosecutor clears the air on the trial of the suspects. There's been a misconception that we charge them to court because of a fundamental rights suit. And I'm here to categorically state that information is false. There is no such fundamental rights suit anywhere. What the DSS has done was to do an intensive investigation. You don't charge people to court without sufficient evidence to sustain those charges. The DG of the DSS, who is a man that values and respects the rule of law, the man has said to the team, make sure that this investigation is being carried out judiciously. Make sure that all the stones are unturned to find out if these people are actually the ones that committed this offense. And for us to have come to court is because we believe we have sufficient evidence to sustain these charges. We know the nature of this matter. It's a very serious case. So when we have witnesses in such cases, the protection of those witnesses is our paramount concern. So we need to be sure that our witnesses are protected at all costs. At the moment, we have about 6, but as the case goes on, we'll see whether we need to bring more witnesses. When you look at the nature of the offenses that the defendants have been accused of, these people have been accused of belonging to a foreign terrorist organization. Let's protect our country. First of all, we need to be Nigerians before we talk about rights. So when people go about being accused of people that went worshipping, you cannot just allow them to roam the streets. We need to protect our country. That is why we have said they shouldn't be granted bail, because we don't know the length that they may have access to. That's why we have just said no for now. Let them remain in our custody. Ṣùgbọ́n ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu agbẹjọ́rò àwọn ọ̀daràn yìí náà tí EFCC lẹ ti gbọ́ yìí. No. That is what I asked them. Are you maltreated? They said no. Oh, I'm so lovely about that. Ọ̀rọ̀ wọn tí ẹ pọ̀ wọ́n ní àwọn sábì wọn wípé ṣé wọ́n fìyà jẹ wọ́n ní rárá wọ́n ń tọ́jú àwọn DSS ń tọ́jú yín. ẹ jẹ́ wá gbọ́ lẹ́nu àwọn tí wọ́n pa òbí wọn gbà náà nínú ìṣẹ̀lẹ̀ náà tí ràbàràbà rẹ̀ tó sì ń bá wọn ọmọ yìí. So she's presently at the where in FMC? Mortuary inside of Express. Okay. And where is your dad? My dad is dead already. When? 16. December 12, 2016. Your father died? Yes. And who has been taking care of you? My mom. And what was she doing? She's selling goods like provision. Okay. She's selling provision. So, àti ìgbà yẹn dáàbì ṣàmú ẹ̀yìn ṣàn struggle láti ràn wá lọ́wọ́. Àjẹ́ ìgbà tí wọ́n ti kú báyìí kò sẹ́ni bọ́dí tó máa ràn wá lọ́wọ́ mọ́. Àwọn ló tọ́ wa lọ school, àwọn ló tọ́ wa bóun lọ school. So àti ìgbà yẹn kò sí ìkọ̀kọ̀.
láti bá ìdí sí kú báyìí kò sẹ́ni kan tó máa ràn wá lọ́wọ́ àyè bàbá ìyàwó. sẹ́yìn náà rí gbogbo rabaraba rẹ̀ àwọn tí wọ́n pààyàn tí wọ́n tún fẹ́ mọ̀ gba béèlì wọn ẹ̀wọ̀n tán dálẹ̀ sọ̀rùn àwọn èèyàn mi sọ̀rọ̀ pé ìjọba kan rántí àwọn ọmọ yẹn mọ́ báyìí ọlọ́run ló ń wo táwọn ọmọ yẹn máa wà láti 20 kí ló ṣẹlẹ̀ náà 2022 tí mi bá ṣe mistake ṣá mi ò rántí ẹ mọ̀ jẹ́ ń sọ yé àti mi ò rántí ẹ wá wo àwọn ọmọ yẹn ń sìn kò sẹ́ni tó rántí wọn bàbá wọn ti kú tipẹ́ ìyá tó tún tọ́jú wọn òun náà ni wọ́n tún pa á ìmí ìtún ẹ ṣàgbọ́ ti Katsina ẹ gbọ́ ti Katsina ṣé irú àwọn yẹn lè dáríjì Nàìjíríà ẹni kì í ṣe Nàìjíríà ló ṣẹ̀wọ̀n Nàìjíríà ló fèlì wọn Nàìjíríà ló fèlì àwọn ọmọ yẹn sí ojú àpá lè jojú ara n ó ṣe bí bàbá sámọ̀ ọjọ́ bí bàbá n ó ṣe bí ìyá ṣé èèyàn kankan lè ṣe bí ìyá ṣé èèyàn kankan lè ṣe bí ìyá wọn gánà ọmọ ẹ ṣe mí o ó sì ti pẹ́ àrùn bá àti ẹ̀ lè rí irú wọn mọ́ irú àwọn ọmọ tó yẹ kán mọ̀ ṣe lóore rè ṣùgbọ́n sòsáyẹ́tì Nàìjíríà wọ́n ìrántí irú wọn wọ́n ìrántí irú wọn. In fact àwọn tó ká lára ẹ káàbọ̀ padà àwọn tó ká lára náà ọmọ Yorùbá náà ọmọ Ọ̀wọ̀ àwọn tó ń rántí ìṣẹ̀lẹ̀ yẹn ńgbà náà tí gbogbo everybody ń ké wọ́n ló yẹ kán pa àwọn straight ni kò yẹ kán máa lọ kán máa bọ̀ báyìí ilé ẹjọ́ mu ní ẹ̀ ní tí constitution Nàìjíríà sọ nìyẹn wípé kán mú yàn gan báyìí kó pààyàn wọ́n fún láàyè pé kó náà rò ti ẹnu rẹ̀ àwọn ọmọ Nàìjíríà wà ní sóyẹ ká máa rí lọ́ọ̀yà tí ó mọ̀ ṣàgbẹjọ́rò fún ọ̀daràn ó ní wọ́n á ṣe àwọn àbá ṣe agbẹjọ́rò fún ọ̀daràn iṣẹ́ lọ́ọ̀yà ti tán nìyẹn tọ́ka kan ti mú yàn báyìí kan sì ti sọ pé òun ló jẹ̀bi kan wá mọ̀ ní kó náà kó tiẹ̀ ṣe agbẹnusọ kó sa àti wípé àwọn míì wà tó jẹ́ pé kì í sàn náà pààyàn wọ́n máa pa àwọn aláìṣẹ̀ ṣeré ẹlẹ́ẹ̀kẹta ni wípé kò sójú lọ́ọ̀yà yẹn kò sì sójú adájọ́ ẹ̀rí náà máa ń lò nílé ẹjọ́ díẹ̀ tó bá fẹ̀sùn kàn tó bá ní ẹ̀rí wípé òun kọ́ lòun pààyàn àbó òun lòun pa ẹni yẹn fẹ́ pa òun lòun ṣe pa so bẹ́jọ́ ìtumọ̀ ẹjọ́ nìyẹn àwọn gbàdúrà kọ́lọ́mọdé àrẹ́jọ́ èèyàn rẹjọ́ ni mùsàmì sí o òun èèyàn bá rí ẹjọ́ yóò rò ó ṣùgbọ́n o ní láti lówó lọ́wọ́ Nàìjíríà ó sì dúró lọ́rùn ẹni tí ó fẹ́ gbẹ́jọ́ rẹ̀ rò tọ́rọ́ lọ́rùn nìkan làgbẹ́jọ́ rò ẹjá kò ń bẹ̀ ẹjá wá lọ sí ọ̀dọ̀ sẹ́nẹ́tọ̀ Shehu ká tó lọ sọ́dọ̀ Wike ẹjá lọ sọ́dọ̀ sẹ́nẹ́tọ̀ Shehu níbi tó ti ń gba bọ̀dá Jonathan nímọ̀ràn bí ó bá fẹ́ ṣera rẹ̀ tí ó bá fẹ́ jẹ̀bi wípé òun gbà mọ̀ràn ni o kó mọ̀ wá contest fún 2027 election pé àwọn tó ń tì í pé wọ́n ń kọrin irin kárí ilé wa jọba pé wọ́n ń tàn ní o bí tó ti ń sàn ẹ́ lọ́wọ́ lárákùnrin kan náà tó náà ti ṣe presidential candidate rí ló bá ní irọ́ ni ó ní gbogbo ẹ̀yin tẹ́ surround Jonathan ẹ convince ẹ put more pressure ẹ jẹ́ kó ṣe òun ló lè ṣe ara ń kan Gaza àwọn ọmọ Nàìjíríà mo ní ẹ mọ̀ tara yín gbogbo yín olóṣèlú gbogbo yín ẹ jẹ́ àkàn gbọ́rọ̀ lẹ́nu àwọn méjèèjì ẹ kọ́kọ́ bá ń tẹ̀tì arákùnrin tó ní òun fẹ́ kí Jonathan wá ṣe ẹ kọ́kọ́ bá ń tẹ̀síwájú ká tó lọ sọ́dọ̀ Senator Shehu Sani. Once a senator is forever a senator. If you look at the calls that are coming, most of these calls are coming from ordinary Nigerians who are not likely going to run for election. A group of people that came out from Northeast to address a press conference a couple of days ago to say we want the president to come back to, we want the former president to come back to come and run for election. I don't think they are interested in whether power comes back to the north or stays in the south. The history, the performance of President Goodluck Jonathan, unfortunately, some of us didn't see it that time. I think it speaks volume for itself. People are beginning to see that come. Let's reanalyze the situation. Since the APC came over and took power, everything is going backward. President Goodluck Jonathan has been out of office for 10 years. And for every election cycle, his name has been coming up. It means that the people are saying, oh, we are missing something. And why wouldn't they miss something? Fuel was 87 naira. Dollar was 150 to 190. A bag of rice was 10,000. A couple of days ago, I made the biggest mistake of my life. My kids are around for holidays, and I said I was going to go to the market to go get some groceries, just a couple of things. In fact, just to make stew and cook soup for them, because, you know, it's very expensive living here in Abuja. I got to the market, and by the time I had to go and meet a POS man to withdraw money to go and buy, because for just a pot of stew and soup was about 40,000 naira.
How can people survive this kind of thing? So it is not out of place to see that Nigerians are saying, see, take us back to where we were. You know, if you join a vehicle and you say the vehicle should take you to a particular destination, and then the driver seems to be roaming around the street, doesn't know where he's going to, I think the natural thing to do is to say, sir, if you don't know where you are going, please take me back to where you picked me from. And that is what Nigerian people seem to be telling the APC, because sincerely speaking, APC has demonstrated to Nigerian people that they do not have the capacity, the leadership from. And I remember very well, I saw a cartoon or something of late President Buhari, may the Lord rest his soul, and then that of current president. And somebody said, from fry pan to fire. And it has become clear that this is really the sad situation of the Nigerian people today. A lot of things are said about our country, and we seem to belittle our prestige and our role in history. That is why you hear people outside of the country calling Nigeria a nation of scammers, of fraudsters, a corrupt people, and terror and whatever. But if you go through history and see the role Nigeria played, there is no country in this continent or outside of this country that has made enormous contributions to global peace and stability. Now, in the case of Jonathan, each time there's an election, you see the name of Jonathan coming up, but it is his own volition to try to contest. But I advise him not to do that. The reason for that is very simple. The PDP he used to know is not the same PDP now. The PDP in the Southwest are endorsing the president and some of his members of their party. They are in the coalition. So he is not going to be in the party that he used to know. So he shouldn't waste his time. Ó lè káàbọ̀ padà ẹ̀mọ́jà pẹ́ńbẹ́ àti ní pápá pàláṣẹ ẹjẹ́ wá lọ sí ọ̀dọ̀ àwọn àjọ tá a sọ pé wọ́n ń disburse owó tán gbé sí wa létí lánàá wípé 1.5 million naira ní o bàbá mi ti ń béèrè pèsè dọ́là ní náírà náà ní Tinubu ń gbà gẹ́gẹ́ bí owó oṣù wọn tí ìsọ̀rí táwọn senator ń gbà fún wa wọ́n sì sọ pé àwọn minister wọn náà ń gbà less than 1 million naira náà ná Nàìjíríà so kì í ṣe dọ́là. àwa àrántí mú full gist wá fún yín torí kì í ṣe orí ọ̀rọ̀ owó oṣù nìkan náà sọ̀rọ̀ sí wọ́n ní yóò bá àwọn state náà pé báwọn ṣe ń pín allocation pé àwọn fẹ́ review ẹ̀ pé wọ́n fẹ́ review ẹ̀ sókè ni wọ́n fẹ́ review ẹ̀ wálẹ̀ ni ẹni tán ti ń fi 30% pín owó rẹ̀ bóyá wọ́n fẹ́ wo kílò náà pàtó bí wọ́n bá ṣe pawó sínú àjọ ìjọba tó bẹ́ẹ̀ ló yẹ kán ṣe máa ṣe iye owó tí wọ́n náà máa gbà ìwọ tó bá pa nǹkan kan kò yẹ kán máa fún wọn lówó tó gara nítorí yẹ kán ṣe fún àwọn ilẹ̀ Haúsá nìyẹn tán ti gbogbo ilé iṣẹ́ pa wọn gbọ́dọ̀ wà dálé iṣẹ́ tán mu ọtí wọn gbọ́dọ̀ wà dálé iṣẹ́ tán mu ilé ilẹ̀ lọ́dọ̀ àwọn ṣùgbọ́n ìpínlẹ̀ tán ti ní ilé iṣẹ́ ọtí tán ti ní ilé iṣẹ́ sìgá tán bá kówó lọ sí federal ẹ̀yìn lè pín bẹ́ẹ̀ kán review ẹ̀ kán járawọ́ wọn inú mi dùn sí ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn. It's about time that people like you and others should support the commission to come up with reasonable living salaries for ministers, DGs, the president. You're paying the president 1.5 million a month. The president of the Federal Republic of Nigeria with a population of over 200 million people. That's what you pay him. Everybody believes that is a joke. You understand? This was done in 2007, 2008, and since that time it had not been reviewed. ó náà lẹ́sìn gbọ́ lẹ́nu wọn yẹn bó ti jẹ́ pé ẹgbẹ́ NLC wọ́n láwọn ò gbà fún wọn àrífọ́nrán ẹ̀mú wá fún yín lánàá láṣẹ mú wẹ́jà wá lọ sọ́dọ̀ àwọn oní allocation bó náà ṣe ń pín how many percentage ó ní state ń gbà èwo ni ó kan federal government kí ni wọ́n fi ń wọ̀n síra wọn orí ìwọ̀n wo náà gbélé percentage wo náà fi ń pín owó fún state government federal government àti local government kí ló wá dé tán fẹ́ review ẹ̀. The situation has made it essential to reevaluate the structure of fiscal federalism in order to foster economic growth in individual states, enabling them to become independent from the central government and ensuring equity, responsiveness, and sustainability. The debate over salaries for political office holders and the revenue allocation formula touches at the heart of Nigeria's governance, fairness, equity, and accountability. What the nation urgently requires or needs now is reduction in the cost of governance, making political office even less attractive and channeling resources into areas that truly impact the citizens. For example, wages, job creation, education, healthcare, and infrastructural development. Reviewing wage of a public office holder for me is not a bad idea, but to what extent is this increment going to be, considering what we have for the general workers at minimum wage? That is where we should center our
lágbára o mò ń bá ọmọ kan tó wá láti Romania ó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ wa ni mò ń bá sọ̀rọ̀ mo lè lò ní wọ́n ń san lọ́dọ̀ yín ó ní kí ló tí mò ń béèrè mo lè ó lè lò náà kò bá dá mi lóhùn ó lè lò náà ń san fún àwọn òṣìṣẹ́ Nàìjíríà náà tí mo fi ń béèrè ti country òun kẹ́mi kọ́kọ́ sọ ti country ọmọ kékeré ni kò ju 21 lọ mo wá wò wípé tí n bá sì dọmọ ìlú yóò dàbí ìyànjẹ mo bá sọ fún mo ní at least bíi $50 ó ní kí n sọ ní euro òun ò mọ iye ìdíyelé dọ́là mo ní bóyá bíi 45 kásá ní 40 àbí ká fún 50 ẹjẹ́ àpè 50 kásá ní €50 ó ní €50 per month ló bá bú sẹ́ni ó fẹ́ fi mí ṣe ẹ̀yẹ pa ó ní lọ́dọ̀ àwọn ó ní at least ó worst ó ní $800 euro ìyẹn ní Romania ó ní 800 700 ó ní 600 náà wà mo ní minimum ó ní òkè ká pè ní 600 sí 650 mo á òkè já pè ní €600 €600 ní Europe nìyẹn ó worst o as in ó worst ní Europe €600 Romania ẹ bá ń ṣe €600 sílé €600 at 1,800 lé ní ìnáṣẹ́ wọ́n sì ní bí ó bá fi di alẹ́ pátápátá tẹ́mọ̀ gbọ́ròyìn yóò ti di 1,800 and something ká lo 1,800 ó jẹ́ 900 ó jẹ́ 1,080,000 1,080,000 ní Romania ó ń fi mí ṣe yẹ̀yẹ́ ni wípé €50 ní minimum wage nílùú yín mo ní bá a ṣe rí inú. ó rẹ̀ káwọ̀ padà ilé ìdáhùn fi káre gbogbo rẹ̀ ńlẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ Wike níbi Wike ti ń sọ wípé ẹjẹ́ àdọ́dọ̀ Wike níbi tí Wike ti ganu sí Mike ó ní corrupt civil servant tó àwọ́ọ̀dù contract €5.2 billion without his approval ó ní yóò jẹ ìyàn rẹ̀ sú ó ní òun ò ní gbèsùgbẹ̀gbà òun ò ní bò ó bẹ́ẹ̀ náà ló sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Amechi ṣùgbọ́n eléyìí tó wá mẹ́nuba gangan wọ́n ní ìdáhùn ìfèsì Babacha tó wá lọ́jọ́ sí tó ń tẹnu àbùkù bá ààrẹ Tinubu tó ní Bọ́lá pé is full of himself ó lóun fẹ́ dá lóhùn ó lóun mọ àṣírí rẹ̀ ó lóun mọ tó ń dùn ún ó nítorí pé ààrẹ Tinubu ò fi ṣe igbákejì ó ní tó ń dùn níyẹn ẹ bá ń tẹ̀sí ilé agbára. When you say Mr. President is unapproachable, government is not approachable. What do you call government? I'm a minister in charge of Federal Capital Territory. Mr. Z is a minister in charge of interior. Mrs. O is a minister in charge of trade, investment and industry. Must everybody reach Mr. President? Is that the way government runs? If everybody in this country, you will not reach out to the ministers, you will not reach out to special advisors, you just want to reach out to Mr. President. How many people can Mr. President say at a time? I'm a minister. Have you made any way, if you have a problem as regards to the administration of activities in FCT, to try to reach out to the FCT minister, and he was not able to reach out to you? If he's not always on seat, he's always traveling or facing. When you are in cabinet, do you people know what is going on in the country at all? Sure, sometimes there are people I have had respect for until when events occur, you find out that you are just holding them in high esteem for nothing. When I was a governor, I used to think that people like Babachalawal, people you should have respect for, until when I started observing things that I never knew, that it's not a man you can really take for his words. I had the interview, I watched the interview, and the unpalatable words he used against Mr. President, how he said that Mr. President is full of himself. It's really unfortunate, this is a country. A man could come out in national television not to criticize genuinely what Mr. President has done wrong, but to abuse Mr. President simply because he had had a relationship with Mr. President, simply because he has had the opportunity to eat with Mr. President before. That has given him the latitude to come out on national television to say a president of a country is full of himself. He doesn't call him President Bola. You know, if you have a problem with Mr. President before he became a president, there's nothing wrong in you finding a way to sort that out. Take for example,
when Mr. President chose his vice presidential candidate, today the vice president of the country, I was one of those that Babachi Adawa visited. He came to my house in Port Harcourt, in particular, Ada George. He came with one of the former speakers of the House of Representatives. What was Zanga? Zanga was that he thought that Mr. President would have chosen him as the vice presidential candidate. Having not done that, heaven will have to let loose. So his anger is about... It is certainly that. Let me tell you. So that's why he told you. He wanted to become vice president. But it was very clear. You don't need to be clear to you. It was very clear. I mean, we were not kids. I mean, even a kid who was intelligent would know where your anger is. The point, some of us, I think the problem is, it's unfortunate. I don't think that he remembers when he says all these things, that those who work with him before and after are still alive. And you wonder, you sit on the side and you watch a young man come out like that to make such statement, and you pinch yourself. What is going on here? But they think that they want to fix Nigeria. No, that is what the ADC stands for. No, the point I mean, he cannot. That's what I'm saying. Mr. Rotimi Amaechi said he's going to be the next president of Nigeria. Please. He's given the ticket. No, you know he won't get the ticket. Why? No, please. You see what he said, that I read, he said he knows the weaknesses of the president. So he knows how to defeat him. But he also knew the weakness of the president in 2022 when the president defeated him mercilessly in their primaries. He didn't know his weaknesses then. It is now he knew the weaknesses. Maybe he has studied it and okay, now he has studied it. But let me tell you, Nigerians know the last person they will give ticket, because you know that is dead on arrival. You know, dead on arrival. ó náà láti gbọ́ lẹ́nu Wike ó ti sọ̀rọ̀ lórí ẹni tó rí ọ̀gá rẹ̀ fìyìn Babacha, bẹ́ẹ̀ náà ni ó sọ̀rọ̀ nípa Amaechi wípé kò tiẹ̀ lè rí presidential ticket gbà níbì kankan. ẹ jẹ́ wàá gbọ́ ohun tó sọ lórí ti civil servant tó wà lábẹ́ rẹ̀ tí wọ́n kìlọ̀ fún wípé kó má gbé iṣẹ́ síta fún contractor kankan tó sì gbé iṣẹ́ síta. Bẹ́ẹ̀ náà ni ẹnu Wike tún yọ wípé iṣẹ́ tó ń fẹ́ launch lónìí local contractor wo ló lè ṣe mu ni. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹ ń ba iṣẹ́ àwọn indigene jẹ́ wípé wọn lè ṣiṣẹ́. Àwọn ọmọ Nàìjíríà ò tó bẹ́ẹ̀, kò sí contractor Nàìjíríà tó lè ẹ máa wo iṣẹ́ tí yóò fi hàn wá. It's for the residents of Abuja to feel the impact of government and governance. Not every time complaining. No wonder people are complaining, oh, all projects in Abuja abandoned. Why would it not be abandoned? When funds are meant for development are channeled towards unnecessary things. When we came on board, every month, what was the IGL? 9 billion. But as we speak today, by the grace of God, every month we are not less than 30 billion naira. If I allow it, we can be putting it in our pockets. Now we have come here now to commission this. If we are not saving this money, would we have paid the contractor? Who are these local contractors that will do this kind of job? If we are not saving funds, would the federal government approve the rehabilitation of phase 1, 3, and 4? If we are not saving funds, will we be talking about providing water to Buhari and Karu and other satellite towns? Let us work for our people. Let us change lives. Computer every year, every day will not solve us the problem. Going to America for a conference for land administration will not help. We know how to criticize government, but who are those making the government not to work? Who are those making the political appointees not to work? Who are those? When I was elected as chairman of council in 1999, the first person who came to me was my head of administration, HPM, personal management. What did he tell me? The first day I sat in my office, he told me, okay, you know, this is your turn. We're here to help you. Anything you want us to do, we are supporting you. You won't go here empty-handed. That was the first thing. That was the first greeting I got. And of course, it won't work. Check my record. I broke the record as the chairman of council. It's not easy. Where are them? There used to be one very strong man. They said he controls every chairman of council then. That I should not sit on that seat. That anything he tells me is what I will do. I said, okay, no problem. I went to the office. I sat on that seat. I told him to go and call me the man. He came. I said, Arar West, I hear that if every chairman sits here, he will control him. I said, okay, I've sat. Come and control me. The next day, he applied for transfer and left.
When I came to this place as a minister, the first thing was to resume. People thought, oh, go and bring pastors to pray. Let us do that. There are a lot of things that we do. I say, okay, no problem. No problem. I went there. Nothing. I will do my work. Nobody can influence me. If you like pray 24 hours, it will not work. If it is what is right, it will work. But if it is for your own selfish interest, for the government not to move forward, it will not work. So I will do what is right, and nobody will say, if you like, cry from morning to night. ó rẹ káàbọ̀ padà ilé ìta mọ̀ fi káṣe gbogbo rẹ̀ ńlẹ̀ àwọn ẹgbẹ́ mùsùlùmí tí wọ́n ń kàn pa tí wọ́n ń gbé sí ààrẹ Tinubu létí wípé this time is for Christian pé ẹ mọ̀ ṣe Muslim ticket ahead of 2027 presidential election wọ́n ní orúkọ ẹgbẹ́ yìí ní jẹ́ Northern Ethnic Nationality Forum NENF wọ́n ní wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sáàrẹ Tinubu pé àwọn ń bẹ̀ wọ́n ní o pé kí wọ́n fa owó aago Kashim Shettima sẹ́yìn pé wọ́n drop ẹ̀ wọ́n là mọ́lẹ̀ ni wọ́n ní kàn drop Shettima to avoid repeating the Muslim ticket wípé insisting that inclusivity is vital for Nigeria's unity páwọn ti sacrifice fún wọn tó Yorùbá táwọn ṣe lọ́jọ́ sí àwọn fẹ́ jèrè rẹ̀ báyìí nínú kéde tán fi léde lánàá wọ́n ní olórí wọn tó jẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Dominic Alancha ló tẹnumọ́ pé iṣu atẹnumọ́ra àwọn ò ní jóná pé for national cohesion pé kàn án jọ múbà àmọ̀tẹ́yìn bá fẹ́ tẹ̀bà èèyàn filẹ̀ kò múbà wọ́n ní kó lè múbà dáadáa wípé kàn lè achieve balance representation pé mùsùlùmí ti ṣe o bó yẹ kí kìrìsìtẹ́nì wá ṣe báyìí wọ́n wá ní despite strong opposition during the 2023 campaign Tinubu then the APC presidential candidate wọ́n ti di ààrẹ ńgbà náà wọ́n ní wọ́n mú Borno state governor ńgbà náà Shettima gẹ́gẹ́ bí running mate wọn the pair went on win wọ́n ní àwọn méjèèjì sì jọ win ní election although reports suggest Tinubu may not retain Shettima ní 2027 ìjà ẹ̀ náà ní ẹgbọ́ tí Wike sọ wípé èèyàn kan wá báwọn tí ń bá ààrẹ Tinubu jà the presidency has maintained the present wọ́n wá ní iléeṣẹ́ ààrẹ Tinubu wọ́n ní wọ́n ti tẹnumọ́ wípé president ló lè announce decision wọn àwọn ní èròǹgbà wọn kì í ṣe party ló máa bá wọn mú wọn at the appropriate time pé kó ní kálukú lọ ní sùúrù ṣùgbọ́n àwọn ẹgbẹ́ yìí wọ́n tètè ń ṣe kókókó táwọn rọ́fà di tí káàrẹ̀ Tinubu lè mọ̀ wọ́n wá ní àjọ yìí sọ pé 80% of northern Christians rejected the APC in 2023 costing the party Plateau, Benue, Nasarawa and the FCT pé níbi mẹ́rẹ̀ẹ̀rin tán dárúkọ ìpáàrẹ̀ Tinubu òun ń bẹ̀ o pé tẹ́ bá fẹ́ mọ̀ pé ẹ fẹ́ win bẹ́ẹ̀ wọ́n ní ẹ jẹ́ kí igbákejì yìí jẹ́ Christianity àwọn ìwà wò pé nígbà tán àwọn ìbẹ̀ lọ́jọ́ sí ṣé wọ́n pàpà emerge wọ́n tún lè mọ́ òun ìní bẹ́ẹ̀ this time around tán sì tún máa emerge mo ní kò rí bẹ́ẹ̀ o pressure kan fún wọn ní ìsìn ó ju títà tẹ̀yìnwá lọ àwọn ilẹ̀ Haúsá wọ́n fún wọn pressure video wọ́n ní a repeat of the Muslim ticket could see the APC lose middle belt wọ́n làwọn ò lè sọ bòmí òṣùmọ̀ middle belt yóò jọ wọ́n lójú pé wọ́n lè lose here where northern Christians command about 90% of the votes. Even Muslim groups such as the concerned northern Muslim Umar have warned the retaining àwọn náà ti wọ́ọ̀nù ààrẹ Tinubu wípé kàn jẹ́ kí Christian jẹ́ igbákejì wọ́n ní Peter Obi ló kó gbogbo òbó bẹ̀ wọ́n ní ṣùgbọ́n tán bá fẹ́ káwọn dìbò fún àwọn lọ́tẹ̀ yìí wọ́n ní kàn fi Kristẹni mo ní Obi fẹ́ lù sí ń bẹ̀ yẹn nìyẹn tí wọ́n bá fi Kristẹni ṣe igbákejì sí àwọn ilẹ̀ Haúsá á sì pàpà dìbò fún wọn ṣùgbọ́n kó dàrú gbogbo ẹ̀ lọ́jú pọ̀ làdúrà tiwa káwa lè rọ́nà lọ ó dáa ní rí jù báyìí lọ ká tó wá wọn lọ ẹ bá ń fi àdúrà ẹyọ kan tàbí méjì bó bá ṣe dénú yín ránṣẹ́ sí olóyè Sunday Igboho gbogbo wọn ṣe ń lọ tán bọ̀ yìí ikọ́ ẹ̀kọ́ méjò lẹ́sẹ̀ kí wọ́n mọ̀ ṣe ríbi kíbi mọ̀ bá wọn kọ́ lọ́n jọ kó bá dáàbò bò gbogbo àwọn tí bá ń pètè pèrò ibi kíbi wọ́n dà lé wọn lórí in 7 times kí Ọlọ́run kó tan ìmọ́lẹ̀ rẹ̀ yí wọn ká kó máa gboyí wọn ká wọn ò gbọdọ̀ ṣe nǹkan ò sì ní sí àdúrà ni tinútinú ní kẹ́ ẹ fi bá ń ṣe yóò ti gbà kó tó dọ̀la tá a fi ríra wa God bless you bẹ́ẹ̀ ṣe ń sọ sínú afẹ́fẹ́ náà ni ó ti ń gbà náà bẹ́ẹ̀ ṣe ń sọ sínú afẹ́fẹ́ náà bẹ́ẹ̀ tí ẹ̀ ṣe ń rò lọ́kàn gan ó ti ń gbà bẹ́ẹ̀ ṣe wá nà kankan sí Sunday Igboho ní rere ìka mẹ́rin yòókù ní rere náà ni yọmọ báyìí ẹ ń bá wá sí ìka náà irú ìka tó bá náà ni ó bá lọ́nà mẹ́rin o á fi ìpàdé lọ́la God bless you and I love you ẹ bá pín bá dénú yín ìmọ̀ràn yín náà 5 lines ẹ mọ́jú pọ̀ jù ẹ̀yin tí ẹ sì láàlú kọ́mẹ́ǹtì yín YouTube ní kì í ṣe mi o
ọlọ́run ọba mọ̀ YouTube ni mò ń wá kọ́mẹ̀ntì kiri ni mi ò mọ̀ bóyá wọ́n ti bẹ̀rẹ̀ sí kàn gé kọ́mẹ̀ntì dànù bó ṣe wù wọ́n gbà mí mo máa ń relate ẹ jọ̀ọ́ ẹ fi èdè nú. God bless you and I love you. Bye for now.